Ẹ kú dédé àsìkò yìí, ẹ jẹ́ kí n máa sọ fún wa wípé happy Mother's Day fún àwọn ìyá wa, àwọn tí wọ́n bí wa, tí wọ́n dẹ̀jẹ̀ lé wa lórí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀, ẹ ní fọwọ́ yín gbé òkú ọmọ yín sí níbikíbi tí ẹ bá wà. Bóyá ọmọ yín wà nírìn àjò, bóyá ọmọ yín wà níbikíbi ní àgbáyé. Gbogbo ẹ̀yin tó darapọ̀ tàbí tí wọ́n tún padà wo ètò tí mo fẹ́ sáré ṣe níbi ìṣẹ́jú mélòó yìí, mo fẹ́ wá kí àwọn ìyá wa pé wọ́n kú àyájọ́ ọjọ́ àwọn òbí lágbàáyé. Ìwọ tí àwa tá à ń wọlé lọ́kùnrin àti lóbìnrin, ẹ ní wọlé lé ikú lọ́wọ́, ẹ ní wọlé lárùn lọ́wọ́. Ọwọ́ tó ṣẹ́ ẹ̀gúnsí, màmá, ọwọ́ yẹn ló máa jẹ ọbẹ̀ lágbára lọ́wọ́ Olódùmarè. Ṣé bẹ́ẹ̀ lẹ́bí sì tó? Ẹ ṣàmì. Ẹ̀yin wá gbàgbé pé gbogbo ọ̀rọ̀ tó bá ti tẹnu mi jáde kì yóò padà láì jẹ́ pé ó ṣe èyí tí mo rán wọn. Ìdí abá ni wípé tàṣẹ báyìí òun ni ọjọ́ ń yọ, tàṣẹ lóòrùn náà. Bọ́jọ́ bá yọ lówùúrọ̀, ńṣe ló máa ń kárí ayé. Èyí tí mo wí lónìí ti dàṣẹ. Ìdí ni wípé búburú kan kò ní ṣubú lu gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé. Bẹ́ẹ̀ ni àrùn kánù kì yóò so mọ́ ọmọ wa, kì yóò so mọ́ ẹbí wa, kì yóò so mọ́ ará, kì yóò so mọ́ ọ̀rẹ́ wa. Èmi ọmọ yín ni, àbúrò yín, ọ̀rẹ́ yín dáadáa, bẹ́ẹ̀ dẹ̀ pè mí ní ọ̀dúndún ọmọ asọ̀dẹ̀dẹ̀rọ̀ ayakókò nàkí. Èmi náà ni ọ̀rẹ́ yín náà ni Ẹ̀rígbèmí tí gbogbo ayé mà sí bàbá àròpọ̀rẹ́. Èmi á máa sọ wípé àròpọ̀rẹ́ lórí ọmọ wa, àròpọ̀rẹ́ lórí ẹbí wa, àròpọ̀rẹ́ lórí àtijẹ, àròpọ̀rẹ́ lórí àtimu, àròpọ̀ ire lórí àtiná, lórí àtilò. Wo bí màmá, ṣe rí ọ̀rọ̀ márèèjì tó ń bọ̀ lọ́nà yẹn, àròpọ̀ ire ló máa já sí. Gbogbo ọjọ́ ayọ̀ tẹ́ ti dá síwájú pátápátá, àròpọ̀ ire ni, àyọkúrò ibi lórí ẹ̀. Gbogbo ọjọ́ ayọ̀ tẹ́ dá sọ́nà, àyọkúrò ibi lórí ẹ̀ láṣẹ lọ́wọ́ Olódùmarè. Gbogbo ọjọ́ ògo tẹ́ ti dá síwájú pátápátá, àyọkúrò ibi ní gbogbo ọ̀nà yín, lórí ọmọ, lórí ẹbí láṣẹ lọ́wọ́ Olódùmarè. Baálé eléyìí, àròpọ̀ ire ní tiẹ̀ lágbára lọ́wọ́ Olódùmarè. O ò ní dìgbẹ̀wò dání ọkọ. Àdúrà òwúrọ̀ yàjó ni, àbùjọ Jésù ni, nítorí pé kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ẹ mọ ìdí tèmi fún mi pé kò lè ṣe kó má rí bẹ́ẹ̀, nítorí pé gbogbo ọ̀rọ̀ tó bá ti tẹnu mi jáde kì yóò padà sí ọ̀dọ̀ mi láì jẹ́ pé ó ṣe èyí tí mo rán wọn. Mo kí ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi, ikú àti àrùn ó dèwọ̀ yín lónìí o. Ìgbà tí mo jí lówùúrọ̀ yìí ni mo bá bàbá mi, mo lu bàbá mi pẹ́pẹ́pẹ́ lórí ẹni. Mo béèrè lọ́wọ́ bàbá mi pé bàbá, mo mọ̀ láàlá. Bàbá mi béèrè lọ́wọ́ mi pé irú aláwo ló lá, Ẹ̀rígbèmí. Mo sọ fún bàbá mi pé mo lálàá, mo rí ọdẹ kan, ó gbé àpò ọdẹ, ó renú igbó. Bàbá mi wá béèrè pé ẹran kí lọdẹ náà pa. Mo ní ó pẹran òkété. Bàbá mi wá sọ wípé ikú rémi kété lónìí o, àrùn ó rémi kété, àṣetì rémi kété, àlé ìbá àfàìtó, àlọ ìbọ̀ ó rémi kété o. Ó sì rí gbogbo àwọn tó ń tẹ̀lé bàbá àròpọ̀ rí, bẹ́ẹ̀ náà lórí wa kété. Mo tún sùn, nígbà tí mo tún jí, mo láàlá kan lójú àlá. Mo sọ fún bàbá mi sọ pé irú àlá wo ló lá, Ẹ̀rígbèmí? Mo ní bàbá mi, mo rí ọdẹ kan, ó gbé àpò ọdẹ, ó pẹran òkété. Nígbà tí ó dá ẹran òkété tó pa, ó tó bíi 2. Bàbá mi wá sọ fún mi wípé gbogbo àwọn tó ń tẹ̀lé àròpọ̀ rí àyọkúrò ibi lórí ọmọ wọn, ikú ré wọn kété, àrùn ré wọn kété, ìbànújẹ́ ré wọn kété, ọ̀fọ̀ ré wọn kété. Gbogbo ọmọ Yorùbá lágbàáyé porogodo, wọ́n ní ìbànújẹ́ orí wa kété. Mẹ́tàlá pa, mẹ́tàlá pè ní rẹ̀ ní wọ́n ní ìgbà kẹta. Mo tún sùn, mo lálàá, the same àlá tí mo lá. Mo sọ fún bàbá mi sọ fún mi pé aláwo ló lá, àròpọ̀ rí. Mo ní mo lálàá pé ọdẹ ti tún pẹran òkété o. Bàbá mi mí kanlẹ̀, ó ní kí n fàyàbalẹ̀. Ọ̀rọ̀ Yorùbá nation yìí, ó ní alẹ́ ìbá àfàìtó àṣetì, ó ti rí wa kété lórí ọ̀rọ̀ Yorùbá struggle yìí. Àbọ̀ dandan ni, nítorí pé ìràwé kì í dọ́jọ́ ilẹ̀ kó sùn ké. Ẹ káàbọ̀ sórí ètò.
kí ni mo mú wá lónìí? Kí ni mo mú wá? Mo ti rí bàbá mi Abubakar Ọlálékan Abdulsalamiu, orúkọ tó jiná o. Bákan náà mo rí Waziri Jinadu, wọ́n ní àṣẹ wàá lágbára lọ́wọ́ Olódùmarè. Èyí tí mo wí lónìí ti dàṣẹ. Bàbá mi Jinadu, inú mi dùn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìbànújẹ́ ayé ó kéré pọ̀ kò ní kángun sí kálukú wa. Ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ ní, ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ ètò yìí, ẹ lè béèrè líǹkì nítorí pé ìbéèrè ni àkórí tí mo gbé wá lónìí, gbogbo wa láti rí a sọ pé fighting for Nigeria, fighting for Nigeria. Ìbéèrè ni ohun gbólóhùn yẹn jẹ́, ìbéèrè ló jẹ́, fighting for Nigeria. Ẹ yẹ kí n kọ́kọ́ wá béèrè lọ́wọ́ ara mi ìbéèrè yẹn. Am I fighting for Nigeria? Erigbemi, can you fight for Nigeria? What will be my benefit and what will be my children and children benefit? Ajayi Faleke, mo ṣe torúkọ yín, Arówólò Ọlárìnwájú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní àyọkúrò ibi àṣẹ wàá. Adéwálé Sẹ́ríkì, ẹ máa gbọ́ àwọn òríjìnà orúkọ, kẹlòmíì ó wá máa mú orúkọ burúkú kan. Yóò wá ó pláàní ẹ ní ó lè jẹ́ ọmọ Fúlàní, á kàn kọ ọkọ burúkú kan síbẹ̀. Kò jẹ́ bó ti jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò yìí. A sì kú àyájọ́ ọjọ́ àwọn ìyá wa lágbàáyé. Kú oríire o, Mother's Day. Ẹ tiẹ̀ gbọ́ náà, mo ní ìbéèrè kan. Mother's Day mélòó lẹ ń ṣe gan ẹ̀yin ìyá wa? Mother's Day mélòó lẹ máa ń ṣe? Father's Day tí mo rẹ́ yọ kan péré ni. Ọkùnrin mà àmàrógo lọ́wọ́ àwọn obìnrin wa. Mother's Day níbí, Mother's Day ní ìjẹta yìí wọ́n ti túnṣe kan Women's Day. Kọ́lọ́run ṣàánú wa. Adéwálé Sẹ́ríkì, ìbéèrè tèmi tí mo mú wá lónìí, mi ò fẹ́ dá discourse yẹ. Is it worth it? But I have to ask myself first, because this is an opinion, open mind. I will discuss it. We can even discuss this together. We can even rub mind together about this. And if I should ask myself, like, am I fighting for Nigeria? Can I fight for Nigeria? So why would I fight for Nigeria? If anybody want to tell me, like, okay, you know what? It's good to fight for Nigeria, but I would like to ask why Timashi fight for Nigeria? Fight for Nigeria. Why Timashi fight for Nigeria? I don't know. I don't know. I can't just say that mo fẹ́ fight for Nigeria because I don't believe in it. In a reason tí mi ò fi believe fight for Nigeria. A lot of questions need láti pop up lórí intimi sọ yẹn pé báwo ni mo ṣe máa sọ pé máa fight for Nigeria àbí mi fight for Nigeria àbí nǹkan kan. So question máa jáde reason tí mi fi sọ pé mi lè fight for Nigeria, opinion tèmi nìyẹn. Now ẹ jẹ́ kí n wá máa sọ ìdí tí èmi Ẹ̀rígbèmí bàbá àròpọ̀ rẹ̀ Margaret Ìbíjọkẹ́, wow, I love that name. Kò ní bàjẹ́ fún yín mà. Ẹ káàbọ̀. Ẹ bá mi ṣe nǹkan kankan ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ránṣẹ́ sọ́mọdé, ẹ bá mi fi ránṣẹ́ sí àgbàlagbà, ẹ bá mi fi ránṣẹ́ sọ́kùnrin, ẹ bá mi fi ránṣẹ́ sóbìnrin, onílé àti àlejò. Kákànjọ dá lọ papọ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ darapọ̀, ẹ kàn béèrè, màá fi ọ̀nà tẹ́lẹ̀ fi darapọ̀, màá fi fún wa nísìnyí. Ẹ̀dẹ̀ wọlé, but network ẹ bá strong. Tẹ́ bá dẹ̀ fẹ́ wọlé sí orí program, make sure pé ẹ mute, kò ní sí ariwo lọ́dọ̀ yín. We just have to keep dialogue together. We just have to keep pushing. We just have to keep talking about it. So I wish I can. So why will I fight for Nigeria? Somebody is asking me pé ìdí tí mo fi gbé ètò yìí wá, tí mo fi sọ message yìí ni wípé fighting for Nigeria.
ǹjẹ́ ó tọ́ ǹjẹ́ ó yẹ ká máa sọ pé a fẹ́ jà fúnlẹ̀ Nàìjíríà? Lójú àwọn kan ó tọ́, lójú àwa kan kò tọ́. Èmi dẹ̀ lè sọ díẹ̀ torí tọ́mọdé ò bá bá ìtàn á bá àrọ́bá, àrọ́bá sì rèé bàbá ìtàn ni, but lọ́dọ̀ tèmi èmi ò lè jà fún orílẹ̀-èdè Nàìjíríà. Èmi ò lè jà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí ẹ jọ̀ọ́ màá hold on fún 1 minute. Ẹ má bínú, àwọn pastors mi ló ń pè mí láti ṣe bá a ṣe ń jàjàǹgbara náà làwa náà tún a gbọ́dọ̀ attend sí àwọn ọmọ ìjọ, àwọn irú pastor tó ń pè mí nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ẹni tá bá fi lé ṣọ́ tó bá ṣe dáadáa ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa tiẹ̀ ráwọn èèyàn kan tá a train, because I'm kind of tent maker lèmi, bá ti make tent n tún bọ́ síbi mí nìyẹn, so a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn èèyàn báyìí. Yes pastor, I'll call you back. All right, bye. Right, ẹ káàbọ̀ padà, ẹ má bínú. So the reason tí mo fi sọ pé phone number please, okay, mami mi Adéwálé Séríkì, okay, Adéwálé Séríkì, mi ò mọ̀ bóyá tó bá jẹ́ pé ẹ wà níbi tí network ẹ ti dá ẹ lè join live, but ẹ jẹ́ kí n fi phone number síwájú ń bẹ̀ yẹn, òun lẹ rí tó ń scroll yẹn, so phone number studio line lẹ rí tó ń yí robo pa-ń-robo nísàlẹ̀ ń bẹ̀ yẹn. Kì í ṣe program tó máa pẹ́ lọ títí, èmi kàn fẹ́ kọ́kọ́ ṣàlàyé pé ṣé kí n máa jà fún Nigeria? No, I won't fight for Nigeria, and I have my reason. My reason are so simple, and my explanation are so really simple. Why? Because I don't believe in that. I don't believe in that country no more. So I don't believe in it. I don't just believe in it. And if you ask me why did I not believe in Nigeria, so I have my reasons. And mi ò lè sọ gbogbo reasons mi lónìí, but I will just say a little about it. Number one, tọ̀dọ̀ tèmi ni wípé nígbà tí mi ń dàgbà, mo ti pẹ̀lú àwọn tó lè jẹ chíńchíní nínú ìgbádùn Western region. Torí ìgbà tí bàbá wa Awólọ́wọ̀ ṣì wà láàyè, ohun tó ń ṣe tírú wa sì bá bí pé èèyàn ń lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o, torí àkókò tèmi ó wá wọ iléèwé girama kò sí irú ẹ̀ mọ́, à ń sanwó ni. Now tó bá jẹ́ pé structure yẹn wọn ò transtigate ẹ̀, ìbá sì tún dáa. Ṣé mọ̀, a máa ṣe lọ díẹ̀. Ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ ìlú kan tí ó wà ní East Africa kí n fi ṣàpẹẹrẹ. Irú ìlú Kenya, àwọn gan wọ́n organize, kí lorúkọ máa ń ẹni yẹn ti díje fún 5 times. If anybody remember his name, please. Mo mọ̀ pé dídì náà di Wàsíìrì bá wà bí wọ́n á rán mi létí. Kì í ṣe Uhuru o, I forgot his name. So ó ti díje fún 5 times. So but he's a very powerful politician in that country. Ẹ mọ̀ pé Kenya military ò rule wọn rí. Mi ì sọ pé corruption wà ń bẹ̀ o, but tẹ bá fi Kenya tẹ bá fi wé Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, kí ni Kenya ní? Mineral resources wo ni Kenya ní compared to Nigeria? A ò lè fi wéra rárá. It's just like kẹ́nìkan ní nǹkan bí 100, kẹ́nìkan ní nǹkan bí 40. Ṣé ẹ rí pé ó jìnnà síra wọn? So now ní ti Kenya,
ẹ jẹ́ mọ̀ pé Kenya àwọn ọmọ wọn lè dìbò l'Amẹ́ríkà bí tá a wà yìí, wọ́n lè dìbò. Tẹ́ bá wo rail lines tí Kenya ṣe kẹ́ fi wé ti Nàìjíríà, kí Nàìjíríà máa sọ fún wa pé àwọn ná bóyá 100 naira sórí railway wọn, Kenya máa ná 4 naira, tó dẹ̀ jẹ́ pé tí Kenya ṣe yẹn kìlómítà ẹ ju tí wọ́n lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú owó tí mo fẹ́ fi hàn wáyé nísìn, irú owó $100 yìí, tí owó $100 yìí ó jẹ́ 10,000 ṣé shillings náà ná ní Kenya, owó tó bá tiẹ̀ ná whatever it is, ó jẹ́ 10,000. Ní ẹ̀dọ̀ wa báyìí bí 75,000. Okay, báwo la ṣe bára wa níbi tí a ti bára wa yìí? Mi ò condemn ẹnikẹ́ni, mi ò sọ wípé nǹkan tó ní kálukú ń ṣe kò máa ń ṣe, mi ò sọ pé àwọn ará òkè ọya, mi ò dẹ̀ sọ pé ará east, mi ò dẹ̀ sọ pé ará ilẹ̀ Yorùbá àwọn ló kó bá mi. Mi ò ṣì ìlú wá, àwọn olórí òun la ṣì yàn. Báwo la dẹ̀ ṣe ṣe olórí yàn? Ó bẹ̀rẹ̀ láti bi ìmọ̀ ti ara ẹni nìkan, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ láti ìdílé, because gbogbo àwọn olórí wọ̀nyí ìdílé wa náà ti jáde wá, family kọ̀ọ̀kan náà ti jáde wá. And like myself, okay, let me now relay this again. Let me relay this something. Let me show you something. I'm among àwọn tí ó pẹ̀lú ẹni tó ti ń gbàdúrà fún Nàìjíríà consecutively. Mo máa ń lọ sí orí òkè. Ṣé ká wá sọ pé etí Ọlọ́run ti di ni àbí Ọlọ́run kì í gbọ́ àdúrà? Èmi ò ní pẹ̀lú àwọn tó máa sọ pé Ọlọ́run kì í gbọ́ àdúrà. Yes, Ọlọ́run ń gbọ́ àdúrà dáadáa, àdúrà ṣì ń gbàdọ̀la. Now, but ṣé Ọlọ́run máa ń gbọ́ ti ẹlẹ́ṣẹ̀? Ṣé Ọlọ́run máa ń gbọ́ ti ẹlẹ́ṣẹ̀? Ilẹ̀ ẹ̀jẹ̀, ṣé Ọlọ́run máa ń dúró síbẹ̀? Ilẹ̀ ẹ̀jẹ̀, ilẹ̀ tó ń pòǹgbẹ fún ẹ̀jẹ̀, ilẹ̀ Sódómù àti Gòmórà, ilẹ̀ tán ti ń jẹran èèyàn. Ṣé Ọlọ́run àti ilẹ̀ tó ń ṣe èké, orílẹ̀-èdè tàbí inú ìdílé, ẹ jẹ́ ká ọ̀rọ̀ máa mú láti ìdílé, ṣé tó ń ṣèké, tí wọ́n ń gbẹ́rù lórí ẹni tí wọ́n jù lọ, tí wọ́n ń jí owó ìlú yẹn kó lọ sí ìlú mi, àti gbogbo àgbáyé, gbogbo àwọn politicians àgbáyé pátápátá ẹni ibi ni gbogbo wọn, títí kan àwọn Amẹ́ríkà tí mi wà, títí kan president ìlú yìí, ẹni ègbé ẹnu ẹ̀kọ́ òun ni wọ́n. Tẹ́ ẹ bá wo àwọn homeless tó wà l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́, ẹ̀rù Ọlọ́run á dẹ̀ bá yín. Mi ò make it up, mi ò dẹ̀ fi bà ẹnikẹ́ni jẹ́, but this is just the bitter truth. So now, tá bá wá sọ wípé ẹ jẹ́ ká máa manage ẹ̀ bẹ́ẹ̀ ká máa ṣe. No. I have been one of those people that have been praying for Nigeria for decades. Kì í ṣe not 10, not 20 years, right? Let me show you this. In the book of Matthew 7:7, about ọkùnrin ọmọ tí bẹ́lá lédè ọ̀rọ̀ Ọlọ́run alágbára torí ìgbà òwúrọ̀ mi kò tètè kó wá bá mi ṣe kíá ìgbà ọ̀sán mi yé kó wá bá mi ṣe o àti gbà á lẹ́mí o jàre Jésù. Ìwọ ní bàbá aláìní bàbá olùgbèjà aláìlèjà o ọ̀rẹ́ àìlóye mi ṣèbí mo ti lánàá tó bá ṣe kó bá já mi ṣe tiẹ̀ Ọlọ́run kó bá yọ̀ ṣe bí èèyàn ló máa wọ̀ ṣe ara wọn ti balẹ̀ Ọlọ́run mi torí ìgbà alẹ́ àwa ní Nàìjíríà èyí ló mọ obìnrin náà tí ó ọjọ́ tàbí òmìnira 1959 David 97
ṣàánú kí o. Bákan náà láwà òye, Ọlọ́run ṣàánú fún wa. Ẹ̀gbọ́n kàkà kó sì lára ìyá àjẹ́. Ó fi gbogbo ọmọ rẹ̀ bí obìnrin. Ọmọ orílẹ̀-èdè yìí, ó dé 2000 yẹn. Bákan náà ṣáàlì o, Ọlọ́run ìwọ la wà kan ké sí o. Torí náà ìgbà alẹ́ wa ní Nàìjíríà yìí. Ọ̀pọ̀ nílé ọlá, Ọlọ́run àwọn ológun. Ọlọ́run mímọ́, má gbàgbé àdéhùn rẹ o. Ìyí ló. Ẹ ṣé mo thank you Waziri Jinadu kì í ṣe Kenyatta sir Ìfẹ́dayọ̀ Ọlọ́run tóbi thank you Riala Odinga exactly Riala Odinga ni ó ń organize fún protest tó lágbára ẹ̀yin ẹ wojú bàbá àròpọ̀ rẹ̀ ń bí báyìí ẹ wojú bàbá àròpọ̀ rẹ̀ this is year 2000 mo máa ń lọ sí orí òkè every year gbogbo ọdọọdún ni máa ń lọ sórí òkè kì í ṣọdún kan kì í ṣọdún méjì kì í ṣọdún mẹ́ta kì í ṣọdún mẹ́rin kì í decades ni o màá lọ síbẹ̀ màá wà ńbẹ̀ ní 21 days ibẹ̀ làwọn èèyàn ti máa wá bá mi nǹkan ẹyọ kan ló máa mú mi sọ̀kalẹ̀ tí n bá fẹ́ lọ sórí rédíò àbí tẹlifíṣàn lákùrẹ́ tí màá lọ ṣe program màá padà sórí òkè yẹn mi ò ní délé gbogbo nǹkan tí mo dẹ̀ ń jẹ ẹ̀ẹ̀kan mo dẹ̀ máa jẹ nǹkan tí ò láta tí ò lépo tí ò níyọ̀ láfta bíríbírí jọ́ mẹ́ta tí màá fi bẹ̀rẹ̀ Ọlọ́run ló kàn tiẹ̀ ṣọ́ wa lọ́wọ́ ipò tá a wà báyìí ọ̀sàlà bàbá máa fi jayé nípa yí pé à ń gbàdúrà fún Nàìjíríà and I'm not bragging about this I'm just saying the truth nothing but the truth and I know àwa tá a wà ń lé tá a darapọ̀ mọ́ program a lot of us have done that nípa ti ṣẹ̀ṣe àwọn èèyàn ti rúbọ àwọn èèyàn ti àwọn aláàfáà àwọn pastors tó jù wá lọ wọn big pastors on which they were still doing it and that's nothing wrong about this nothing wrong about that but now while we were doing this and we did not change our attitude behaviors to humankind all over the world how can that prayer be accepted by God no there is nothing let me say this Sherry Ọlọ́run kì í ṣe alábòsí even let me tell you this religious we are religious but we are not faithful and to be religious is just nothing in the presence of God but to be faithful and to be truthful is the best way ever it doesn't matter if tẹ́ ẹ bá lọ sí ibi tán ti gather together láti jọ́sìn in tí ìjọsìn ibi tá a kọ́ yẹn Ọlọ́run ò gbé bẹ̀ ìmọ̀ṣáláṣí tá a kọ́ yẹn Ọlọ́run ò mọ̀ ń pẹ́ shrine tá a gbé kalẹ̀ yẹn it doesn't concern God ibi tó ní kálukú máa gbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni ibi tá a máa gbà communicate sọ́dọ̀ Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni but we just believe that the only way to heaven and the freedom of being with God kò sẹ́ni tó lọ bẹ̀rí tó padà wá it's through Christ right religion is fake but Christ is real right now kí n gbé yẹn síbẹ̀ yẹn because we are not in theology class mọ́mì mi Margaret Bíjọkẹ́ kò ní bàjẹ́ fún yín wọ́n ní gbogbo ìgbà ni mo máa ń pín ètò yín máa ń pín ti Koiki Media mo máa ń pín Mayegun Political Yèyé Dára God bless you ma gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń sọ̀rọ̀ wọn bá máa sọ bíi tí ò táwa kan lọ́rùn ẹ jẹ́ ká máa fi ránṣẹ́ síta ẹ má jẹ́ kí n tàn wá ó ń ṣiṣẹ́ o wọ́n ń gbógun tì wá ẹ wo channel báyìí wá wo channels wa wọn à jẹ́ kó rìn but nígbà kankan mo máa ń sanwó lé lórí ni màá fi owó sórí YouTube màá fi káàdì mi síbẹ̀ láàárín oṣù mo lè ná bí $150 wọ́n á wò pé no eléyìí ò make sense ẹ mọ reason ìyẹn kì í ṣe òní bí mo fi stop ẹ pé kí program ẹ kó lè máa rìn káàkiri mi ò gbowó lórí tábà sọ pé owó tó ń gbà lórí Facebook ni láti pass message yẹn ni ẹ jẹ́ n padà sí ibi tí mo ti ń bọ̀ mọ́mì mi mo rí message yẹn inú mi dùn fún nǹkan tẹ́ sọ yìí God bless you ma now gbígbàdúrà tí abẹ̀ sí ń gbà yẹn ṣé kò gbà kì í ṣe pé kò gbà
àwọn ènìyàn tí wọ́n fa àdúrà yẹn sẹ́yìn. It is the people that we choose, that we groom in our society. Now, tí iwájú ò bá ti ṣe lọ, Yorùbá sọ pé ẹ̀yìn á ṣe padà sí. Then I think that fighting for that country is a waste of time. For me, it is a waste of time. Okay, how? Bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, k'Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Àìmọye àwọn tán groom tán ṣe wà láyé. Àwọn ọmọ wọn ṣì wà láyé. But ẹ wo báwo ni inú àwọn ọmọ bàbá Awólọ́wọ̀ ṣe máa rí báyìí. Ẹ bá mi pín kó lè dé ọ̀dọ̀ wọn. Kẹ́ ẹ wo nǹkan tí bàbá yín kó jọ láyé, kó dẹ̀ tójú yín máa bàjẹ́. Most of nǹkan tí bàbá yẹn ṣe, gbogbo ẹ̀ ó ti lọ. Most. Nǹkan ẹyọ kan tá a kàn rí tó sì tán dẹ̀ ń bájà lọ́wọ́lọ́wọ́ tán ti fẹ́ win ni ẹ̀. Because lọ́wọ́ tí mi sọ fún yín, àwọn Fúlàní send àwọn ọmọ wọn lọ sí this western world, àwọn olórí burúkú má ṣàǹfààní, wọ́n send àwọn ọmọ wọn lọ síbẹ̀, wọ́n á train àwọn ọmọ wọn. So wọ́n á wá gba àyè nínú ministries and nínú government, wọ́n á gba àyè fáwọn ọmọ yẹn níbẹ̀. And that is why the education, the only thing the Awolowo give to us is an education. Education is the power tools ever that you want to give to your children. Please note, is the powerful tools ever that you want to think of give to your children. Yes, sir. If you are grooming anybody in life, give him or her an education, right? It doesn't matter that, oh, ní láti lọ sí Cambridge now. Oh, lè lọ sọ mí pé o lọ school pé school tó lọ sí yẹn òun náà ti train ẹ láti make owó. No, they don't teach you how to make money in the school. Write and read and use your senses. That's it. So now, mo kàn yà síbẹ̀ yẹn ni. Ẹ jẹ́ kí n wá padà síbi tí mo ti ń bọ̀. Mo ń sọ reason tí tèmi tọ̀dọ̀ tèmi nìyẹn. That Nigeria is not worth for dying for or fighting for. It is not worth it at all. Now, bàbá yìí àwọn ọmọ ẹ̀ ṣì wà láyé, gbogbo nǹkan tó ṣe. Education kan tá a ní Fúlàní sìn, wọ́n ń gbé ìgbòlè, wọ́n ń gejẹ lápá, wọ́n ń gejẹ lẹ́sẹ̀, wọ́n dẹ̀ ti fẹ́ gbẹ̀mí ẹ̀ báyìí mọ́ Yorùbá lọ́wọ́. Ẹ wo àwọn touts. Ṣé ẹ mọ̀ wípé èmi mo ń jà fún national interest Yorùbá, mi ì jà fún personal interest, mi ò support àwọn olóṣèlú kankan. Tẹ́ bá wo, okay, ẹ jẹ́ kí n ṣe ìjọba Èkó. Bó ṣe wà ní Èkó, bó ṣe wà ní West náà ló wà ní East o, bẹ́ẹ̀ náà ló wà ní Òkè Ọya o. Àwọn tí wọ́n lò nínú òṣèlú tó ṣẹ̀ṣẹ̀ lọ, ẹ mọ̀ iye àwọn èèyàn tó ti kú sí straight bullet, tán pàdánù, àwọn tó pa, àwọn tó gẹ́ra wọn, àwọn tó ti jàǹbá ti ṣe just because ẹnìkan fẹ́ dépò gómìnà. Ẹ wá wò ó nínú ìjọba tó wà ń ta lẹ́kọ̀ọ́ yìí tán wọlé, tout ló máa pọ̀ jù nínú ìjọba wọn. Àwọn náà máa fi sí di owó gbígbà ní ọjà, àwọn náà máa fi sí di owó gbígbà ní dìkọ̀, àwọn náà máa fi sí di owó gbígbà ní di kúrúpe, àwọn náà máa fi sí di owó gbígbà níbi tí àwọn ọmọ láńké pẹ̀ládàá pẹ̀lú igbó, àwọn ló máa darí gbogbo ibẹ̀ wọ̀nyẹn. Right? Ìdí ni wípé ẹni tí ó jẹ́ èèyàn wa tiwa gangan fúnra wa, àwọn tọ́ọ̀gì wọ̀nyẹn ló ń lò láti fi lè dé ibi tó dé. Ẹ̀jẹ̀ ni wọ́n tẹ̀ dé ibẹ̀. Ẹnikẹ́ni tó bá sì tẹ ẹ̀jẹ̀ tó tẹ̀ ẹ́ dé irú ipò kan, ìlú yẹn ò lè, àdúrà ò lè gbà ń bẹ̀ mọ́. We must be honest with ourselves. Now, Mama Margaret, God bless you. Exactly. Ẹ̀gbọ́n nǹkan tí mọ́mí wa sọ, I like, mo fẹ́ ká máa interact, Mọ́mí mi sọ wípé ní 80s, ọ̀nà náà máa ń lọ sí ìpàdé àdúrà Ọbádáre ní oṣooṣù. Pàtàkì ìrìn àjò yẹn dẹ̀ ni wípé kí Nàìjíríà dá, Ìdí tí mọ́mí wa ń lọ tó lọ fún nìyẹn.
mi dẹ̀ lè gbàgbé l'Àkúrẹ́ ìpàdé àdúrà Ọbádáre àwa yìí crusade tó Ọbádáre máa ń ṣe káàkiri àwa yìí la máa ń lu kíní lẹ́yìn wọn kiri. So what am I saying in next ten is this pé bàbá mi Peter Olúfúnminíyì Ọlásẹ̀yìndé mo ti rí mọ́ínmọ́ín elépo mo rí wọn. God bless you ma, God bless you sir. Mi ò mọ̀ bóyá ọkùnrin ni bóyá obìnrin ṣáwọn pé mọ́ínmọ́ín ni wọ́n ń tà ní tiwọn ẹjọ́ ẹsẹ̀ ẹ jẹ́ kó dùn lónìí o. So now that's joke though. So now ní tèmi mò ń sọ tèmi. So bàbá wa Awólọ́wọ̀ ṣe education yẹn ibẹ̀ lèmi ti ní àǹfààní tí mi ti rí oore ọ̀fẹ́ nígbà tí mi dé ìlú òyìnbó for the first time tí ma travel kó Nàìjíríà. Oore ọ̀fẹ́ tí mi ní ni wípé mo lè sọ èdè fọ́nrán-fọ́ntàn tá a pè ní èdè Gẹ̀ẹ́sì. Èrè tí mi jẹ látọ̀dọ̀ bàbá Awólọ́wọ̀ nìyẹn, on which I will never forget that. Òun ló dẹ̀ ràn mí lọ́wọ́ ńgbà tí mi débí báyìí. Àwọn kan tí mi bá ń bì yìí òun ló jẹ́ ká máa sọ pé Nàìjíríà so smart kíní kan wọ́n ṣe wọ́n mọ̀, but tán bá sọ pé wọ́n are smart pé we are the one of the smartest people in the world. Àwọn wo? It is Yorùbá. It is not Nigerians. It is Yorùbá. I can confirm that all over the world. So now tá bá wá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ nǹkan tí ó gbé wa débi tá a dé yìí, selfish interest. Àwọn tí bàbá Awólọ́wọ̀ groom, even bàbá wa Wọlé Ṣóyínká fẹnu ẹ̀ sọ wípé generation ti wọn òun ló kó bá generation ti tèmi. Generation ti tèmi òun ló wá àwọn tó wá ń bọ̀ lẹ́yìn ní ìsìn ẹ wá wo bí tá a bára wa. This is a great dilemma. And báwo ni dilemma yẹn ṣe ń pọ̀ sí tó ń pọ̀ sí tó ń pọ̀ sí just because one mistake. And I will keep saying it. Báwo la ṣe wá lè ṣe tí mistake yẹn máa wà corrected for the future to come? Mistake yẹn ni wípé we count ourselves as a liberal guys, Yorùbá. We were so accommodative. And ìyẹn dẹ̀ affect bàbá Awólọ́wọ̀ pé no. Ẹ má lọ, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká pọ̀, kárìn ká pọ̀. Àwọn òwe burúkú, àwọn òwe wèrè. Ẹ kárìn ká pọ̀. So when you want to rìn ká pọ̀, you wanted to rìn with killers. Kárìn ká pọ̀, should you rìn ká pọ̀ with olórí burúkús? Kárìn ká pọ̀, should you rìn ká pọ̀ with the hypocrite guys? Kárìn ká pọ̀, should you rìn ká pọ̀ with a ritualist? Kárìn ká pọ̀, should you rìn ká pọ̀ with the serpents? Kárìn ká pọ̀, is it a must to rìn ká pọ̀ with those people that want to kill your future generation? This is where our Baba missed it. And he missed it for today. And to correct that impression now is that we just have to come out from that contraction, period. Because àdúrà ọ̀ràn, àkó àwọn olóṣèlú síbẹ̀, n kò ràn. Àwọn gbogbo àwọn olóṣèlú wa nílẹ̀ Yorùbá, look at what is going on. Look at what is going on. We've tried. Because we put our trust, because ẹni tá bá lè dìbò fún wípé kó lọ ṣojú yín níbẹ̀ tó jẹ́ wípé at the end of the day, we see what is going on. If ní ilẹ̀ Yorùbá nìkan, ilẹ̀ Yorùbá nìkan. Tọ́jà bá sọ pé GDP kan grow, Èkó ló ṣe kíní kan, gbá kan àwo kan. Ask yourself, most of ọmọ Èkó wo ló lè dá ilé gbà? Ẹ má jẹ́ ká parọ́, ẹ jẹ́ ká kàn mọ̀, ká kàn wà glaring, ká kàn jólóòtọ́ síra wa, because it is when we speak the truth, now that is when we will be able to set ourselves free. Mo ń tò nǹkan kan bọ̀ ni o. So now, for me, I am not, and I will not, and I can never fight for shithole no more. Mi lè fight fún ìlú yẹn mọ́. Mi lè fight fún mọ́. Mo ti jà decades láti ìgbà tá ti bí mi. Ẹ̀mí mi ò gbé mọ́, mi ò lè jà fún Nàìjíríà mọ́. I rather fight for Yorùbá to stand. And for me, kí ló dé tí mi ò fi lè jà fún ìlú yẹn mọ́? Mo ti sọ, mi ò lè sọ gbogbo ẹ̀ tán. Another thing is this, ẹnìkan wà tá a pè ní Délé Gíwá. Ó jà fún Nàìjíríà. Kí ló gbẹ̀yìn ẹ̀? Ẹ má kà o.
àwọn tó gbọ́n jù wá lọ tó mọ̀yàn jù wá lọ nìwọ̀nyí o tó ń ka gbogbo ìwé ayé yìí. Gani Fáwẹ̀hìnmi ó jà fún Nàìjíríà, ẹ mọye ìgbà tá arrest ẹ, kí ni ìgbẹ̀yìn ẹ? Lungs cancer ló ní, nǹkan tó ń fi sójú ẹ tó ń fi símú ẹ. Ẹ bá mi pín ètò yá yóò ní pín jẹ, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti ń gbógun ti ètò yìí. Ẹ̀yin tí yín ni ẹ̀yin lẹ mọ̀, kò kàn mí. Ẹ jọ̀ọ́ kàn fún mi ní like and love, please. Torí this is internet age. Àwọn ọmọ wọn máa bá wọn á bá Gani Fáwẹ̀hìnmi, nǹkan tó ń fi símú fún sójú ẹ̀ òun ló ṣekú pa ìyẹn. A máa pe ọkùnrin kan ní Fẹlá ọmọ Aníkúlápó, ìyá ẹ̀ pẹ̀lú àwọn tó jà tó ń struggle. Akalamọ̀gbò TV, mo kí yín. Mọ́ínmọ́ín elépo, wọ́n lẹ́wọ̀n ò ta mọ́ínmọ́ín, wọ́n ní bọ̀tọ̀ wọ́n kàn láìkì mọ́ínmọ́ín nígbà tí wọ́n ń dàgbà ní. Èmi sì láìkì mọ́ínmọ́ín báyìí o, mọ́mì mi. Bákan náà mo rí mọ́mì mi Rob MK àbí Daddy Windeni. Ẹ̀gì kẹ́ntì ó mọ̀ sàn báyìí sún àbàjẹ́ nù wẹ̀sà òkú bọ̀. Máa Akalamọ̀gbò kí pọ́dún láì ṣòro. Ẹ bá mi lọ́ọ̀fù ẹjọ́, ẹ jẹ́ ká gbé jáde fáwọn èèyàn. Now, mo mọ̀ nínú ìtàn. Tí n bá dẹ̀ lo kinní wa yìí, tí n bá wo orí ChatGPT, mọ́mí àti dáàdì, tí n bá gbé sínsìn, tí n bá ní what the heck? Má ṣe yẹn sí mi, má ṣe yẹn. Tí n bá, come on. Okay, ó fẹ́ kí n log in padà. Now, tí n bá sọ pé who is kí lorúkọ màmá yìí? Ẹ jẹ́ kí n bì lọ́wọ́ nínú ilé, ó ti sápá mi lórí. There is a lot going on in my mind. Ẹ jọ kí lorúkọ mọ́mì ìyá Fẹlá Aníkúlápó. Ìyá Fẹlá Aníkúlápó, mo mọ̀ pé àwọn dáàdì mi tán wà bí àwọn tá a jọ wà, àwọn onílàákàyè èèyàn ni. They will remind me. Kí lorúkọ màmá yìí? Gbogbo ẹ ṣe sápá mi lórí ìkẹ́. Ọlọ́run ṣàánú mi. Now, let's go. Màmá Fẹlá Aníkúlápó ó kú nítorí orílẹ̀-èdè tán pè Nàìjíríà. Kí wá là wá? Màmá yìí pẹ̀lú àwọn tó ṣe akíkanjú tó ń tẹ̀lé Awólọ́wọ̀ tó ń jọ gba òmìnira o. Fúnmiláyọ̀, God bless you ma. Mo ní àwọn tó ń tẹ̀lé mi ọpọlọ. Come on. Mọ́mì mi Peter, Peter Olúwafúnmiláyọ̀ ọ̀la George, wọ́n ti fún mi. Ẹ ṣé mọ́mọ́ ilépo àti mọ́mì mi Stella Abíọ́dún. Ó kẹ́ jẹ́ ká ṣe báyìí. Mo fẹ́ jẹ́ ká who is Fúnmiláyọ̀? Who is Fúnmiláyọ̀ Ramsey? And what part in Nigeria freedom? Nigeria okay, like if it's well. Can you imagine? Ó ti dá gbogbo ẹ̀ bólẹ̀. Ẹ jẹ́ kí n ṣe àì fún wa kárí. Kẹ́nìkan máa sọ pé yín tó ń sọ kí ló ń sọ? Irọ́ ni. Ò ní. I'm pretty sure pé à ń wò bó ṣe ń kọ́ lọ. Kò tí dúró. Ṣé rí ẹ̀yin ọ̀dọ́, ẹ make use of ChatGPT, ẹ make use of it, please. You will exploit a lot. Ẹ wo, òní, ó kàn rọra kọ díẹ̀ ń bẹ̀ ni. ChatGPT 4 ti jáde, 4 yẹn àpáàrà ni. Fúnmiláyọ̀ Ransome Kuti, 1900 to 1978 was a Nigerian feminist educator, a political leader who played a significant role in Nigeria's struggle for independence from colonial rule. She was born in Abeokuta, Nigeria, and attended school in England before running to Nigeria to become a teacher. Wow. In the 40s, she became involved in politics and joined the Nigerian Women's Union, which she later became the president of. She was also the member of the
of National Council of Nigeria and the Cameroons, that is NCNC, and worked with other nationalist leaders to fight for Nigeria independence. Ransom Kuti was a vocal critic of colonialism and worked to improve the status of women in Nigerian society. She funded several organizations, including the Abeokuta Women Union and the Nigerian Women's Society, to provide education and economic opportunity for women. In 1947, Ransom Kuti led on protest against the colonial authorities. Abeokuta, can you imagine a woman like that? What the heck? Oh, lead. Yes, ma'am. Yes, Mr. Peter is the first woman that drive car in Africa. Can you imagine? Now, only the protest, láti dojúkọ àwọn òyìnbó. She continued to be politically active throughout her life and was known for her outspoken and advocacy for social justice and equities. Ransom Kuti often referred to the mother of Africa. Whoop! Love you, mom. Happy Mother's Day, wherever you are today, mom. Wherever you are today. Happy Mother's Day. Happy Mother's Day. Ibikíbi tó wù kó wà lónìí, ẹ jẹ́ ká kí ìyá yẹn ìpè Happy Mother's Day. Ẹ jẹ́ ká kí. Now, à ń wá irú àwọn obìnrin báyìí again and again. Ẹ̀yin ẹ wò yẹn, ó ti kú. Ó kú lé orí ìlú tá à ń pè Nàìjíríà yìí ni. Kí náà fi san? Ọmọ ẹ̀ Aníkúlápó Kuti, kí náà fi san fún? Fẹlá. Nàìjíríà yìí ló kú sí o. A tún mọ ọkùnrin kan tá a pe orúkọ ẹ̀ ní Akíntọ́lá. Nàìjíríà yìí ló kú dí. A mọ ọkùnrin kan tí a tún pe orúkọ ẹ̀ ní Délé Gíwáǹgbà náà lọ́hùn. Lẹ́tà ló gbà tó fi kú. A tún mọ ọkùnrin kan ní ẹnu lọ́lọ́ yìí tá a porúkọ ẹ̀ ní MKO Moshood Ọláwálé Káṣímáwo ọmọ Abíọ́lá. Kí ló lù pa? Àwọn kan oríṣiríṣi tí wọ́n gún pa ni, wọ́n fún lọ́fun ni, wọ́n ṣe, ó ṣàkú. Kí ló kú lé? Ó kú lórí Nàìjíríà. So now tell me, ma, tell me, sir, ṣé kí èmi ẹ wo Moshood Ọláwálé Abíọ́lá bó ṣe lówó bó ṣe lọ́là tó, òun pẹ̀lú Clinton báyìí ni wọ́n. Àwọn ìjọba ìlú òyìnbó yìí wọ́n pẹ̀lú ẹni tí wọ́n pé máa lọ kò sí nǹkan tó gbọ́dọ̀ fi ṣe ẹ́. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n gbébọn wá sí Nàìjíríà? Ṣé wọ́n wá dààmú Abacha? Just because that man want to fight for Nigeria. Àwọn kan lè máa sọ pé ẹni tó ṣe ló pa, ẹni tó ṣe ló ẹ jẹ́ ká gbàgbé ìtẹ́nìkan ṣe. But ṣé Nàìjíríà ń wọ́ọ̀tì fún ń tà ń jà fún lọ́dọ̀ tiẹ̀? Lọ́dọ̀ tèmi nìyẹn o. Èmi Ẹ̀rígbèmí kò wọ́ọ̀tẹ̀. Torí ìwọ̀nba tèmi mọ̀, èmi ti jà fún. But síbẹ̀síbẹ̀ náà bá a ṣe ń sọ fún wa yìí, àtèmi àtàwọn ọmọ ìyà náà la ṣe. Ìyà tí bàbá mi jẹ, òun ni mo padà ń jẹ. Ìyà tí bàbá mi jẹ, òun ni mo padà jẹ. So now, is Nigerian worth for dying for? So now, I am now pé tọ́rọ̀ bá wá rí báyìí, kí là ń ṣe? Àwọn kan wá jáde. Mo fẹ́ flash wa back sí fídíò kan. Mo fẹ́ flash wa back sí fídíò yìí. Ẹ jẹ́ kí n fi fídíò yìí hàn wá. Jẹ́ kí n fi fídíò yìí hàn wá. So mo rí fídíò yẹn, ẹnìkan ló send ẹ̀ sí mi. Flashback ni. So ó dùn mí pé a bára wa níbi tá a bára wa yìí. Ẹ wo fídíò yìí. August 22nd, 2019. Banji Akintoye, a professor and former senator, was appointed the head of the Assembly of all Yoruba groups worldwide. The delegates of the Yoruba groups, who converged in Ibadan on August 22nd, chose Mr. Akintoye for the position. Mr. Akintoye was nominated by Abdurrahim Aduamigba,
the chief imam of Yoruba in Ilorin, based on what was described as his contributions to the development of the Yoruba race. He was elected at the age of 84 to lead the group. Speaking at a press conference in Lagos, Mr. Akintoye said he accepted the position after consulting with his family and close friends and with a broad spectrum of notable Yoruba personalities. The dangers facing our Yoruba nation are staggering. We are faced by nothing less than an invasion of our ancestral homeland and by unrelenting harassments and killings of our people on our farms, villages, and highways. In the atmosphere of the ethnic cleansing that is going on in Nigeria, many of our people can no longer be sure of basic safety in their daily lives. More and more of our farming folks are abandoning farming altogether. The danger of food insecurity, even the danger of economic collapse, stares us in the face. Day by day, there are reports that large numbers of armed military men have been infiltrated into our forests and our towns and cities in all parts of our homeland in the Nigerian southwest and in Kwara and Kogi states. Our people have reason to fear. Our people have reason to fear that the infiltrated forces are only waiting for a signal from somewhere to unleash a wholesale and coordinated attack on us in our farmlands, our roadways, our towns and cities. Mr. Akintoye expressed gratitude to all stakeholders for considering him worthy of the position. The new leader said he will increase the frequency of his public speeches and statements in order to reinforce awareness about the challenges facing the nation. He added that the perception of the leadership of today's Yoruba nation shall be that it does not interfere with partisan politics. Now, wọ́n yan bàbá wa Professor Banji Akintoye. Ẹ wo gbogbo àwọn prominent people tó wà ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká béèrè pé níbo náà wà báyìí. Tí question yẹn tó bá hard láti dáhùn. Torí èmi ò sí ńbẹ̀, mi ò mọ̀. This is Baba was 84 then. Baba Afa Ìlọrin àdúrà mi gbà according to that message. But ẹni tó wá bàbá yẹn rí, bàbá Alànà tó wá wọn rí, Victor Taiwo ni. Òun ló wá wọn rí. I've spoken with Victor Taiwo without number. Where we find ourselves, it's so sad. Where we find ourselves right now, we call ourselves a Yoruba, the most brave ethnic group in the world. Now, are we? Should I say, Kilo Shewagan? I don't know. I am not tackling anybody, but our attitude and action, it is what I am tackling right now. And it's so sad. And that is why for me, I'm not going to fight for Nigeria. I fight for the national interest. When I say, I know what I'm saying. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá kankan ṣé a rí ẹyọ kan bẹ̀ tó tí ì ṣe kí n má ṣe èpè fún wọn ṣé a rí ẹyọ kan bẹ̀ tá a lè yọwọ́ ẹ̀ sókè pé ó ṣe dáadáa fún wa ni no but ṣé a wà á domino pẹ̀lú ọmọ nítorí wípé ọmọ ẹ̀ ṣe kíní ká kúkú wá domi yẹn ká dànù pẹ̀lú ọmọ yẹn no you don't do that, you don't do that. Mo fẹ́ ṣe nǹkan kan, mo fẹ́ ṣe kíní kan. Ṣé ẹ rántí fídíò yìí? Lára ọ̀rọ̀ tèmi sọ pé mi lè jà fún Nàìjíríà, òun ni mo fẹ́ prove ẹ̀ yìí o. Mo fẹ́ prove ẹ̀ láti bí, mo fẹ́ prove ẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. So, let me see if I can still find the video. I would
I would like to show us something before I mo fẹ́ fi nǹkan kan hàn wá ni ẹ má bínú. Okay, I got it. It's okay. Let me do this. Yeah, come on. I am broke now. I am begging you on my own right. You know what the 46 intern nurses you are owing? We are tired. No. Let me see if I can find it when we are here. I know I have a video, but if mo fẹ́ fìdí nǹkan kan múlẹ̀ ni. Ẹni tí ẹni kò mo jẹ́ ẹnìkan tí mi ò bá ti nílò nǹkan kankan tí mo rí wípé ìyà jẹ ọmọ Yorùbá kan, ọkàn mi á gbọgbẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, màá máa wá ọ̀nà tí mo lè fi ṣèrànlọ́wọ́. Ẹ wo màmá tí ó ń lu kò sí náà kò sópé kò sómi kò sílé kò sílù, mo ti gbé wá sórí program yìí, mo ti bá a sọ̀rọ̀. Mo dẹ̀ ti ìrànlọ́wọ́ tí mo ṣe fún mo ṣe, mi ò ní láti polongo ẹ̀, mi dẹ̀ ní láti béèrè owó lọ́wọ́ ọmọ Nàìjíríà. So mo wá pe ìkan lára àwọn ọ̀dọ́ tí Ọlọ́run, àwọn ọ̀dọ́ yẹn kò sí nǹkan tá a ṣe wọ́n lágbára lọ́wọ́ Ọlọ́run, wọ́n á ṣàṣeyọrí, Ọlọ́run á dẹ̀ fọ̀nà hàn wọ́n. Mo ní ẹ bá mi wá ní tí mo fẹ́ràn àwọn ọ̀dọ́ láti máa bọ́dọ̀ ṣẹ́ ni, ẹ bá mi wá ọmọbìnrin kan, ẹ bá mi wá kan, báwo lẹ ṣe lè bá mi rí? Wọ́n dẹ̀ bá mi wá kan. Ìrànlọ́wọ́ táwa lè ṣe àti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí mi sọ fún yín. Ọmọbìnrin ṣé ẹ rántí? Hospital management board, please pay our money because someone commit suicide or if people used to say voice out. I am broke now. I am begging you on my own right. So ṣé ẹ rántí ọmọbìnrin yẹn? Mo ti reach out sí. Ó dẹ̀ a dẹ̀ gbé àwọn ìgbésẹ̀ nítorí pé Ondo ní nǹkan yẹn ti ṣẹlẹ̀. And I want to say this, kudos to Akeredolu, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo kudos ló máa gbà, because Ondo ti finish. I must be honest with you, ayé Ondo ti ta. Ondo government, ìjọba Ondo wọ́n ti dojú ẹ̀rú. Àwọn tí Tinubu groom nílẹ̀ Yorùbá nìyẹn. Kí ló groom Tinubu? Nàìjíríà ló groom Tinubu. Right? So Nàìjíríà ń ṣe nǹkan téèyàn lè kú fún. A gbọ́dọ̀ jáde nínú contraction yẹn because on contaminate is just like ẹni tó tí poison kékeré ìgbẹ́ kékeré létí àwo gbẹ̀gìrì ní problem ta ní lórí ọ̀rọ̀ Nàìjíríà. We are not the same. Àwọn tó sì ní selfish interest torí pé ẹ̀gbọ́n yín ti jẹ́ senator, ẹ̀gbọ́n yín kan ti jẹ́ local government chairman, ẹ̀gbọ́n yín kan ti jẹ́ councillor, ẹ̀gbọ́n yín ti wà lórúkọ kinní kan, àwọn kan wà níbì kan ẹ̀dọ̀ ẹ̀ ń jẹ́. But wàhálà tó wà ń bẹ̀ ju kéèyàn máa jà fún self-centered lọ. Let us face the issue of national interest. Ẹ jẹ́ kí n try if he's gonna join us. So ó sọ nǹkan kan mo dẹ̀ fẹ́ kó wá fẹnu ẹ̀ sọ ibi tí a gbé ìgbésẹ̀ yẹn dé. So ìyẹn nurse yẹn. Hello. How are you, Auntie Morenike? Sir, it's Morenike, sir. Is Morenike? Morenike. Okay. Yes, Now Happy Sunday, sir. it is well with you, my sister. God bless you. So don't be surprised. Can you talk where you are right now? Yes, sir, I'm just going to. Okay. And your feed. I'm on live. I'm on live program. Are you convenient to talk? Talk about what, sir? Okay. Don't be scared. I just because when I use your no, ẹ má jẹ́ ká torí Yorùbá ni mo máa ń sọ lórí program. Ẹ má jẹ́ kí n sọ English jù. Nígbà tí mo lo fọ́nrán yín, àwọn èèyàn wà bitter gan pé níbo ni ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo wá ní mo ti reach out sí yín. Mo ní ẹ̀dẹ̀ sọ fún mi pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé nígbà tán tí àwọn authorities ti rí fídíò yẹn. Ṣé ẹ lè ṣàlàyé kẹ́ dárúkọ yín? Fídíò yẹn mo fi àwọn èèyàn gan sìn. So mo dẹ̀ sọ fún àwọn èèyàn pé fídíò yẹn ń kọ àwọn authorities ti rí, wọ́n dẹ̀ ti gbé àwọn ìgbésẹ̀ wo ṣé ẹ lè ṣàlàyé?
Yes, sir. On necessary authorities, they reached out to us, and they told us they were not aware that they are owing some of us money. And even the commissioner for health reached out to, and some people too. Pay It was not all like the the government was not aware. And I told him that I know the government is not aware. That was why I was pleading that I should please intervene so that they can pay us the money. But ever since then, they've been giving us listening ears. One that things from last week. So batches by batches, nothing so far. So on combine one to some one wiki. So they said they will pay everybody. Oh, That we shouldn't be angry. that's that they were not aware. That's great. Do you know why I'm so curious about it? Is this? It's like No, sir. I'm an Ondo indigen, so and what Okay, what it doesn't matter. Like maybe I'm an Ondo guy, and but Yes, sir. anything that concerns Yoruba all over the world, I stood and I fight for my tribe. It doesn't matter where you come from. I don't care. Yes. So and that is why when I saw that video, I asked Brogbenga to reach out to you, and I thank God that we'll be able to connect with you. Okay. And Yes, sir. yeah, I just want all our people to know, to understand that Ipe Akeredolu government pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀rọ̀ yẹn. Ìdí tí mo fi sọ pé Yes, káwọn yes, sir. èèyàn lè gbóhùn yín gangan kán lè gbọ́ látọ̀dọ̀ yín nìyẹn. And if I may ask you this question, ṣé Yes, sir. wọ́n ti sanwó tẹ̀yìn? Okay, let's go, sir. Ṣé wọ́n ti sanwó títí yín? Ṣé wọ́n ti san? Yes, I got paid. In on setting, I got paid on. I saw a lot on Thursday. Okay. Thursday or Friday. Yes. Okay, now But Lara our 14 but they said and we are assured that they will pay them this week. Okay, what do you have to say? Kí lẹ fẹ́ sọ ní Aunty Morenike? Kí ni ẹ fẹ́ sọ? Ǹjẹ́ is there any intimidation because of this video? Sir, it's actually normal. You receive positive and negative talk from people. Some people even thought I was paid by politicians because we are in Political era. or election period. Mm-hmm. But that was actually how I felt. Some people said that I shouldn't have done that. I should have gone through the right channel. And my parents too, they spoke to me that I made them understand that they should not kind of daughter they have that. I was actually depressed that day. I wasn't even myself that day. So that was even what pushed me. And they were like, it's okay, but next time I should let them know. But they were like, oh, they shouldn't have been owing us that kind of money. But that's just by the way. So a lot of people reached out too. A lot of love from people. A lot of people reached out to me to order. They've been answering us, and they said they will work on it, which they have started doing. And some people said, thank you for taking the bold step. Thank you for speaking out. Some nurses, some retired nurses too. And you know the kind of country we are from, like you speaking out like a crime. Not until the other thing happens, they will now be like, why didn't she speak up? Why didn't she do this? Exactly. But they were like, oh, my parents know that I'm very emotional. They were like, oh, you shouldn't allow your emotions take over you. And I was like, Daddy, I'm sorry, Mommy, I'm sorry. And they called my mom too. Based on she's a government worker in the state. So, but that's just by the way. It is normal to receive. Everybody cannot be on your side. It is normal to receive positive. We should respect that a positive feedback and a negative reaction from people. Agree. But they're trying to say, I was paid and be politician. I don't even I won't stoop so low. I won't bring down my dignity to come out and be campaigning for anybody because I was actually old. I actually got angry with some comment, but
I just had to ignore because that's not what happened. So let me just leave them. All right. Thank you, Sister Morenike. And I want to say thank you for being able to speak with me. And let me say this to you, okay? And hello, sir. What do you say, sir? Are you with me? Yes, I'm with you. Okay, what I'm saying in essence is this. I want to say thank you for the bold steps you took. Okay. See, let me say this to you. Let me say this to you. Keep doing what you are doing. Don't let anybody to intimidate your boldness. The step you took, there's nothing against the step you took, okay? It's right step. Because one thing is this, there is a lot of young guys there. Because you said something in that video like, I cannot ask money from guys. You don't want to sell your that was even what pushed me. That was part of what pushed me. I can't. Right. Like I can't. I'm not that kind of person. Yeah, and that shows how be what in training one Yoruba, you are well trained. One coin dada. Now, there's a lot going on. Ni Nigeria of today, where area one youth, instead of can speak out, imi alo join egbekegbe, imi alo ma je hook up, imi alo jasinu lagoon. A lot going on. So a lot going on. So, but the step you took, and if anybody wants to say negative about it, just to let you know at the back of your mind, so the step you took, you save life, you give another person, another women there, another youth there, a hope to let them know the right thing. So the people that behind you, Oju and what you want behind you. So if anybody is trying to intimidate you, just forget about it. Don't count about of negativities. Okay, you the Lord will be with you. So now, what will be your advice for other youth, a lady like yourself out there? What will be your advice for them? Well, my advice is in whatever you're doing in this life, apply wisdom. Àwọn kan Sister Morenike, àwọn kan challenge yín, wọ́n ní kí wọ́n náà sọ Yorùbá. Wọ́n ní ṣé kìí ṣe Yorùbá ni. Ní gbogbo nǹkan tá a máa ń ṣe nínú ayé yìí ká máa fi ọgbọ́n sí. Because ìgbà tí àwọn òbí mi pè mí tó sọ pé àwọn kan pè wọ́n níbi iṣẹ́ wọn pé ọmọ yín ṣe báyìí, wọ́n á béèrè lọ́wọ́ pé ṣé wọ́n ti wo fídíò náà. Pé tó bá rí i pé èmi ò bú èèyàn kankan, èmi kàn pé gómìnà wa pé kó jọ kó bá wa dá sí. Kì í ṣe pé wàá ṣe nǹkan wàá jẹ̀bi. Tó bá fẹ́ ṣe anything, kó máa jàre so that owó èèyàn á lè pè sẹ́yìn. And ní gbogbo nǹkan tó bá fi pé nǹkan tó ń ṣe yẹn ó right, it's better you speak up. And don't feel intimidated. Don't feel intimidated by people. Just if you tó bá ti mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn nǹkan gidi ni, ọ̀ kó fi ọ̀rọ̀ ẹ lọ àwọn èèyàn àgbàlagbà pé nǹkan báyìí bọ̀ tó bá ti rí pé o ti dé last step pé o ti try all means. Wá rí pé kò sí nǹkan tó lè ṣe, then o lè wá ṣe nǹkan gbogbo tó wà ní Nàìjíríà pé òkè bí a kì í fún jẹ́ kí gbogbo èèyàn mọ̀ bóyá wọ́n máa lè dá sí. But ní gbogbo nǹkan ẹ máa fi làákàyè sí. Kí o ní wisdom. Apply wisdom with everything. Right. And it is not all invitations that you should accept. So what do you mean by it is not all invitations you should accept? What do you mean by that? So some people will want to like, oh, is this what is happening? And that moment, you want to say some hurtful things because you are actually angry. So you can just still come down and say, please, can I talk to you later? And that's what everything this thing continues. So apply wisdom in everything you're doing. Do not rush into anything. Apply wisdom. Be brave. Be bold. Sister Morenike, and speak your mind always, but you don't have to be rude because of where you're from. That's because in Africa,
they apply respect and culture to everything. You know, when you're speaking your mind, sometimes some people will be like, "Oh, you're so rude. Why are you shouting?" That is You understand? Alanka. Even that is not only in Africa. Yorùbá ló ní nǹkan tẹ́ sọ yẹn. Tí Yorùbá Yes. tí àwọn ọmọ tọ́mọ bá ti wá síbi tí àwọn àgbàlagbà ti sọ̀rọ̀. Kó bẹ̀ ìdájúdákẹ́ àgbàlagbà ń sọ̀rọ̀. No. Yes. So a lot of us are actually facing that. It's bullying ni mo gbà yẹn sí. You might end up being in problem. Exactly. Or people will say for future reference, pay Olaji you shouldn't have done that. You get that? But that's what I'm saying. Apply wisdom. So some people will be able to support it and say, well, ọmọdé ni, but step out will not know every kò dáa náà. You understand what I'm saying, sir? Yes, sir. All right, I will let you go, but they should help me manage my Yoruba. ẹnìkan béèrè pé ọmọ ìlú bo gan tiẹ̀ nìyí náà. I'm from ọmọ Ọ̀wọ̀ mi rè yìí. Ó yá ẹ kọrin kan lọ́wọ́ kan bá mọ̀ pé ẹ kì í ṣe fake ọmọ Yorùbá. Ẹ kọrin Ọ̀wọ̀ kan. Orí mo sẹ́gbà ní orí mo sẹ́gbà ètẹ́lẹ̀ olùkà máa rè àfẹ́lẹ̀ orí rẹ̀ máa sá ìyóòrè mi orí mo sẹ́gbà mo gbọ́ orí mi sẹ́gbà, that is orí mi dáa, orí mi lẹ́wà. All right, Sister Morenikeji, let me give you this word, and whenever you know, only àwọn kan tá ń sọ lẹ́yìn mi ò ní bẹ́yẹn kankan sọ. Ẹ ṣé tí ẹ bá need help, let me know. You can call me anytime, okay? O lè pè mí ní ìgbàkúgbà. Tẹ́ bá nǹkan tẹ́ ń ṣe lọ́wọ́ yín, tẹ́ bá ti rí wípé mi ò dáhùn, ẹ pè mí. Ẹ bá ti wo irú time yín lọ́dọ̀ yín sìn, màá ti dìde. Orí mo ṣe ń wà, orí yín náà ṣe ń wà. Gbogbo àwọn ọ̀rẹ́ yín pátápátá kẹ́ kí wọn níbẹ̀ tí wọ́n ẹgbẹ́ ṣe wá school. Ẹ ṣàṣeyọrí o. God bless you. Bye. Thank you, sir. Bye. Yeah. So now this is one of our victim ilẹ̀ Nàìjíríà nìyẹn. Ṣé ó yẹ kí àwọn tó ń dàgbà mistake tí bàbá wa ṣe, Awólọ́wọ̀ ṣe tó kó wa pẹ̀lú àwọn ẹranko yẹn, òun náà lẹ́ni tó fi ń jẹ breakfast yẹn. But ó take step yẹn. Ẹgbọ́ ọ̀rọ̀ tí ọmọbìnrin sọ, àwọn kan wá sọ pé ó bá ti ṣe báyìí, kí ló ń ṣe ẹ́? Kíníkan. Ara àwọn tí Nàìjíríà ti kó sórí ẹ̀ tán ń jà fún Nàìjíríà, àwọn ló ń takò ọmọbìnrin. Nínú fídíò yẹn, ọmọbìnrin kò bú ẹnikẹ́ni, kò bú ìjọba Nàìjíríà, kò dẹ̀ bú ìjọba ìpínlẹ̀ Ondo, ṣùgbọ́n ó sọ wípé òun ẹ má jẹ́ kóun pokùnso torí pé nígbà tóun bá lọ commit suicide nsìn, ẹ sọ pé àjẹ́ ni, èmèrè ni. So now, is Nigeria worth dying for? Now coming to fídíò tí mo fi hàn wá ń bì, níbi tí bàbá wa tán ti ṣùsì bàbá wa lánàá, bàbá wa Professor Alana, láti lead the Yorùbá struggle. Àwọn èèyàn tó wà ń bẹ̀ pọ̀, ṣùgbọ́n àwọn dà lónìí. Kí ló fà á? We need to go back to the drawing board. Mo lè máa sọ ìsọkúsọ o. Àwọn tán wá tán kẹsẹ̀ díẹ̀ ẹsẹ̀ àbòsí tán kó wá sínú struggle yìí, ṣé wọ́n wà níbí nígbà tán yan bàbá yìí? Ẹsẹ̀ ìdàrúdàpọ̀. Àwọn tán tó jẹ́ pé inú ẹ̀mí náà ti ń rí i pé Yorùbá nation ti dé, gbogbo government ẹ̀ ti set up, tó dẹ̀ jẹ́ pé ní ilẹ̀ ní tó mọ̀ irú ọmọ tí mo ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ tán yìí, ó sì ń jẹ̀yà lọ́wọ́ ìjọba Nàìjíríà. Ilẹ̀ Yorùbá ló dẹ̀ wà, Nàìjíríà dẹ̀, ilẹ̀ Yorùbá dẹ̀ ti dúró nínú fake news yìí. Wọ́n sì pààyàn nínú ìjọba, wọ́n sì ń dìbò lọ. Gbogbo ibi tẹ́ wà, gbogbo ọlọ́pàá Nàìjíríà òun ló sì ń mímẹ̀. So the question is now, how
are we going to rescue ourselves from this shithole? It's go back to the drawing board. Àwọn kan ló yan bàbá Professor Banji Akintoye. Kí ló ṣẹlẹ̀ láàrin wọn? Bàbá, go back to the drawing board. Kò lè ṣe kí èèyàn má tẹra ẹ̀ mọ́lẹ̀, kò possible láyé. Kò lè possible kó má kájọ máa ṣe ká má bára wa jà. Báwo lè fẹ́ ṣe? Do you know what? Nígbà tí wọ́n yan bàbá, kí ni structure tó wà? Kàn fún wa ní structure yẹn, kàn fún wa ní website yẹn, kàn fún wa ní database yẹn. Kò sí! Nígbà tí mo dẹ̀ join, in tí mo kọ́kọ́ bẹ̀ sí pariwo nìyẹn, gbogbo ẹ̀yẹn ni. Ẹ rántí? Thank God for the life of our youth then. Wọ́n gbé website kan kalẹ̀. Àwọn fúnra wọn ló sanwó ẹ̀ o. Wọ́n náà ní database. Ìkọ́tọ́kọ́ bẹ̀ sí iṣẹ́ ni wọ́n á ṣe gbogbo ẹ̀ tán. Òun ló jẹ́ káwọn kan máa ṣe. But èmi ò support àwọn tó ń bú àwọn tó ti gbìyànjú wọ̀nyí. Tó ti ṣe tán ti mọ̀. Ọbẹ̀ sí èpè oríṣiríṣi jíjí jákàtàkà jújú jákàtàkà. Àwọn èèyàn gidi tó wà ń bẹ̀ wọ́n wá bẹ̀ sí ń sálọ. Bọ̀ ṣé ká wá dúró ká máa jà fún Nàìjíríà ni nítorí wípé wọn ò ṣe dáadáa níbẹ̀rẹ̀ àbí nítorí wípé abára wa níbi tá a dé yìí ṣé ká wá máa jà fún Nàìjíríà ni? No! Ẹ jọ̀ọ́, ṣé ìlú tèmi fẹ́ jà fún leléyìí? Ọlọ́pàá ni ní polling unit. Ní polling unit. Ṣé ìlú téèyàn máa jà fún leléyìí? Let us go back to the drawing board, and I'm sending this strong message to those who brought Baba. I'm sending this message. Baba lè ṣe mistake. He's not an angel. I'm sending this message to Baba Aduamigba. Wọ́n sọ nínú news yìí pé ẹ̀yin lẹ gbé bàbá, ẹ̀yin lẹ yan bàbá, ẹ̀yin lẹ nominate bàbá. A professor and former senator was appointed at the head of the Assembly of all Yoruba groups worldwide. The delegates of the Yoruba groups, who converged in Ibadan on August 22nd, chose Mr. Akintoye for the position. Mr. Akintoye was nominated by Abdurrahim Aduamigba, the chief Abrahim Aduamigba, the chief imam of Yoruba in Ilorin, based on what was described as his contributions to the development of chief imam Ilorin. Òun ló nominate bàbá. Níbo ni wọ́n ti bẹ̀rẹ̀? Níbo ni Victor Taiwo? This is Victor Taiwo. He was elected at the 8th person, former senator, was appointed at the head of the Assembly of all Yoruba groups worldwide. The delegates of the Yoruba group. Victor Taiwo lele. Oni ole nwo ni bi iwájú yìí. So why do we find ourselves in this situation? Why? Kí ló kó sí wọn láàrin? Why can't they forget about their differences, their selfish interest, and let us work on the national interest instead? Because we cannot keep quiet and fight for Nigeria. Is this the country that you want me to fight for? Look at this. Look at this. Is this a country that you want me to fight for? See this. Great. Video, put video. Put a video too. Video. See what you did. You did APC trap. Madam, number one. Can you see it? Madam, hello, madam. Come and see. Come and see. We don't have 3 of them. We don't have. For whatever. Look at it. An INEC official. Look at it. Videoing. Look at it. Look at videoing it. APC throughout. INEC officer. Videoing APC throughout. APC. Monitor the INEC officers. Look at the INEC officers. Look at them. 3 of them. The 3 of them. 3 of them.
that are involved in vote rigging, videoing APC, pasting APC throughout. APC riggers. APC riggers. Sherry, ṣé ìlú tí mo fẹ́ máa jà fún nìyẹn kékeré nìyẹn o kí mo fi ti APC ṣáájú kẹ́ mọ́ wà sọ pé bàbá rò pẹ̀rẹ́ ẹ ti pé ẹlẹ́kẹ̀lú ni. You are just dumb. Kò dẹ̀ dùn mí fún ẹ. Duk sun ciccika wannan abubuwan mun kama ku asirin ku ya tonu wallahi mun kama ku asirin ku ya tonu. Northern side ni bó ṣe ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá ó ṣẹlẹ̀ ní northern side ó ń ṣẹlẹ̀ ní eastern part of Nigeria. Who is fighting for this shit hole for Christ's sake? Why? You rot it in genuine and nemesis will eventually check. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ return mọ̀ọ́sì ló máa ń le jù torí return mọ̀ọ́sì yẹn Ọlọ́run á gba nínú àgọ́ ara yín á gba nínú iṣan á gba nínú ẹ̀jẹ̀ á gba nínú gbogbo nǹkan tẹ́ ẹ kójọ láyé á wá gba nígbà wípé tí mo fẹ́ gbá fún yín o return mọ̀ọ́sì tí mo gbá fún yín àtúbọ̀tán ni èyí tó dá fún president ti Nàìjíríà ń gbà kan tá a porúkọ ẹ̀ ní Ṣàgàrí ilé ẹ̀ ó ti di ilé ẹbọra nígbà tí Ṣàgàrí wà láyé kò tí ì sí íńtánẹ́ẹ̀tì bí eléyìí ṣé Ṣàgàrí bá wà láyé báyìí kó wá wáyé wò nígbà yẹn tí Ṣàgàrí bá fẹ́ lọ síbì kan wọ́n máa rú gbogbo kíní tẹ̀lé lẹ́yìn ni pé ó fẹ́ sọ̀rọ̀ ẹ wò ó nísìnyí ordinary phone ẹ lè fi ṣe anything ní àgbáyé báyìí so ayé táwọn jẹ yẹn ayé jàtijàti ni ẹ̀yin ẹ wo ìlú kíní lélẹ́yìí Tòkè Ọya ni Kowane party ne result wọ́n ṣe ní ìgbìmọ̀ bí wọ́n ní ìgbìmọ̀ ẹ̀ ìlú tẹ̀yìn jà fún result din shi mun kama su suna danna kuriya na APC gashi ana danna obìnrin eléyìí òkè kò ń ṣe fún Láyọ̀ Ransome Kuti. Ana danna abu kace mun ne ka dake ku cire mala gashi kana dan gola da hannunka kana ce mun ka cire gashi ku gani Toriya gashi nan wannan menene daga na same su kai karka mana taurin kai mana to karka taurin kai ó fi gbá ojú ẹ̀ obìnrin wà ńbẹ̀ ọkùnrin wà ńbẹ̀ Lókè Ọya. So somebody is telling me we should fight for this shithole. Trump ní shithole ni kò sí Twitter fi Trump pa. I love Trump o tó bá wọn nǹkan ṣe tó kàn pẹ̀lú gbogbo àwọn kan sọ pé igbá kan jọ̀kan ó ní. kana cewa shagu sun zo kafin a fara zabe iska duk sun ciccika wannan abubuwan mun kama ku asirin ku ya tonu wallahi mun kama ku asirin ku ya tonu ẹ wo bó ti pọ̀ tó dukkan sun zo suna cika karki gudu duk za mu ai ba ku bane ẹ máa gbọ́ 1 million 10 million vote 15 million vote Lókè Ọya nǹkan ṣe leléyìí. Zamu gudu zo ina gice zo koma obìnrin yẹn fẹ́ máa sá lọ mun gansu za ga wani tayar da waya kunna shi zai gudu duk za su tuban su ai duk za ku tuban ku wallahi duk sai su tuban su ko dai ba za mu bari ba mun fi ku iskanci ai gashi duk gudu su ke ai gashi nan gbogbo compound wọn àbà kékèké ẹ rí ilé bíi mẹ́jọ ńbẹ̀ wọ́n lè sọ pé èèyàn 1 million ló ń gbé ńbẹ̀ ẹsẹ̀ wọn náà máa ń kà ṣé ìlú yẹn ni ká máa jà fún sẹ́ńsọ̀ wọ́n fẹ́ ka sẹ́ńsọ̀ bá ẹ wo iye burúkú tó fẹ́ fi ka sẹ́ńsọ̀ ṣé wọ́n máa ń ka sẹ́ńsọ̀ lẹ́yìn ìdìbò ni I don't know kò yé mi mọ́ ṣé is this country worth dying for? It's just a question. Tẹ́ ẹ bá pín ètò yìí ẹ pín just to just experience my own kí n sọ tèmi tí o bá dẹ̀ pín fine kájọ mọ́ jìyà yẹn bẹ̀ no wàhálà because ẹlòmíín sì ó ti kà á sí pé wọ́n fi ń powó ni wọ́n fi ké owó wo ni wọ́n fi ń pa ẹ jẹ́ kó mọ̀ fi powó ẹ fi lẹ̀ kó fi powó kí ní reach out to na need that's just it ó ní Tòkè Ọya nìyẹn mo sọ yẹn o mo sọ Tòkè Ọya o mo dẹ̀ sọ ti Yorùbá ṣọ̀rọ̀ mi yé ìkànnì lélẹ́yìí.
ẹ jọ àwọn wo ló wà lẹ́yìn ọkùnrin tó ń ràbò tó ń tàbò yìí tó bá jẹ́ ọmọ ní yahoo eléyìí tó dìbí ẹni tó ń lọ sí mùín àmọ́ ìdí àmọ́ lé kankankankan àmọ́ lé mọ́mọ́ wọn tó bá jẹ́ ọ̀dọ́ náà mú báyìí wọ́n mọ̀ lé ṣan òní ẹnìkan ló gbé agbádá. This is 200 naira new note tó jẹ́ pé wọn ò rí. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ kó new note jáde nísìnyí, àwọn tó ti kú, àwọn tó ti ṣọ̀fọ̀, àwọn tó ti wà ní hospital tán ti kú síbẹ̀ wà ńbẹ̀, àwọn tó ti ń rọbí tán kú sínú ìrọbí wọn wà ńbẹ̀, àwọn tó jẹ́ pé business wọn ti bàjẹ́ wọn wà ńbẹ̀, arúgbó tó jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ní hypertension tí ò lè dìde mọ́. A lot of have happened. Marriage mi ti dàrú pẹ̀lú wípé ẹ ṣáà fẹ́ kówó pamọ́, ẹ ṣáà fẹ́ ṣe tiyín yìí. And somebody is still telling me that pé Nàìjíríà yìí ṣì máa dùn, ó dá mi lójú. Ojú ẹ tó dá ẹ lójú yẹn lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú ẹ yẹn ó máa fọ́. Ojú ẹ yẹn tó sọ pé ó dá ẹ lójú yẹn ó máa fọ́. Ó dẹ̀ wà dẹ̀ wà láyé wà máa jìyà. Mi ò ṣépè fún ẹ, nemesis ni. Ó ní this is the country that you are fighting for. Hello, Kejalo. Ọlọ́pàá ló wà bọ̀ yẹn tó rẹ̀ nínú. Ó kú ọkùnrin wọn tó gbà bí ẹgbẹ́ òkú. Ó ní ẹni tó kàn ní. Can you imagine? Is this the country that you are fighting for? That we should fight for? Now, àwọn wèrè kan, wọ́n wèrè. Àwa sọ fún wa pé ẹ jẹ́ ká ẹ má jẹ́ ká sọ bó ṣe yẹ kó rí. Ẹ jẹ́ ká pé àwọn bàbá yìí ibi tán ti bẹ̀rẹ̀ kí ló dé bá bẹ̀. Báwo ló ṣe bẹ̀rẹ̀? Ilé tá a bá fi tọ́ mọ́. Ṣé Yorùbá nation ti kú? Ó ti. Ṣé Nàìjíríà lè ṣiṣẹ́? Rárá. Ẹ rí pé mi, ṣé wàá máa jà fún Nàìjíríà? No. Kí ló wá fẹ́ máa jà fún? Òmìnira Yorùbá. Dọjọ́ wo ìgbà tọ́lọ́run bá pè é, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣiṣẹ́ kó má bàa dẹran nídìí. Bẹ́ẹ̀ ni ìyá mi Adéọlá làwà, you are correct mọ̀. 355 gan-an pé bílíọ̀nù mọ̀ ní àwọn INEC mọ̀, bílíọ̀nù 355 bílíọ̀nù. Mi ò mọ ilé tí mọ́mi wa Adéọlá ń sọ, wọ́n ní owó tán ná sí election yìí o 355 mílíọ̀nù. Mílíọ̀nù kọ́ ọmọ mi, bílíọ̀nù INEC fi ràràkúrà tán láwọn rà, bílíọ̀nù. Ẹ ti ẹ̀dùn náà, tán bá kúkú mú owó ìtàn pín fún wa. Tán pín fún wa. This is my argument. Ẹ jọ̀ọ́, mọ́mì mi Margaret àbí Ìbíjọkẹ́, Waziriza, tá bá mú owó ìkan pín, kán wá sọ pé àwọn fẹ́ ṣù sí ẹni tó wù wọ́n, ẹ jọ̀ọ́ kò sẹ́ni tó máa sọ̀rọ̀. Because selection náà ṣe kì í ṣe election. Ẹ pín ẹni tó wù yẹn, gbé ẹni tó wù yín síbẹ̀, ẹ ra pín owó ìfowó èèyàn. There's not going to be problem. What kind of why am I gonna fight for a country like this? No. Why should I be fighting for a country like this? Àwọn èèyàn kàn lọ bẹ̀, wọ́n lọ mọ̀ kí register wọn jẹ. Mi ò tako ẹni tó jẹ́ gómìnà. Ẹ ń bá fẹ́ lọ jẹ kó lọ jẹ. Ṣùgbọ́n ṣé kò yẹ kí àwa tá jẹ́ Yorùbá? I might be wrong. Mr. Waziri Jinadu, Yami Adeola, I might be wrong with what I want to say now. Nígbà tán bẹ̀rẹ̀ Yorùbá struggle yìí, ṣé kò yẹ báyìí kí àwọn èèyàn wọ̀nyí ká ní àpérò? Ọmọ yín ti wà ń bẹ̀ Tinubu, ikú ò dẹ̀ nípa àrùn ní sọ lọ́jọ́. Kò sí nǹkan tó máa ṣe. Bẹ́ẹ̀ ni. Ṣé kò yẹ kán béèrè interest ẹ̀ fún Yorùbá àti constitution 1999? Ìjà kọ́ ló gba eléyìí, èpè kọ́ ló gbà á.
ìjà Yorùbá ó nílò àwọn ẹlíìtì. Kò sẹ́ni tó mọ bàbá àròpọ̀ rẹ̀, kò sẹ́ni tó mọ Kòlómi lọ́yọ̀ọ́. Àwa tá à ń ṣépè tá à ń ṣe interim government kò sẹ́ni tó mọ̀ ẹ́. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ pé lóòótọ́ Yorùbá nation là ń jà fún, we need to team up together and go and talk to ọmọ wa tó ti wà ń bẹ̀. Àwọn kan ní ṣó ti wà ń bẹ̀ náà ni, ta ló sọ fún yín bàbá àròpọ̀ rẹ̀ ẹ lọ́jọ́ kó wọ́n máa fi kóòtù yọ ìwọ rẹ́ni tán yọ ń kóòtù bẹ́ẹ̀ rí Nàìjíríà ni. Ẹ ṣàkóso tí ò lè ṣẹlẹ̀, Ọlọ́run lè lo àìlágbára, má fọ Ọlọ́run gbàgbé Ọlọ́run nínú ọ̀rọ̀ tá à ń sọ reality. Ẹ má máa mú Ọlọ́run, ẹ má máa lọ Ọlọ́run mọ́ nǹkan tó ṣe reality. Kí ló dé tí àwa Yorùbá wọn ń ṣe báyìí náà? Àní wọ́n ìyọ́ ẹ jẹ́ káwọ́ lọ́bì ká lọ bèrè fẹ́tọ̀ wà. Abẹ́ rò pé Fúlàní ò gbẹ́tọ̀ èlé lọ́wọ́, because ní after tí Tinubu bá kú òun bẹ̀ tí constitution 1999 bá wà ń bẹ̀, mi mọ̀ níkẹ́ ẹ máa gbọ́ Yorùbá Fúlàní, Ìjẹ̀bú Fúlàní, Oǹdó Fúlàní, Ìkìrun Fúlàní, Ọ̀yọ́ Fúlàní, Ifẹ̀ Fúlàní, torí àwọn láti kó ìbásùnbó àwọn ọmọ wọn dá ṣàwọn ka bí Fúlàní jọ. Èyí tó sọ pé Chinedu ṣe kíní kan tó bá lọ 4 years péré tá a sì ń ṣe ìpèdè kiri mo ń fọ̀ sí nẹ̀, mo ń wò ó. Èpò ẹ̀kẹ́ Oǹdó yìí mi mọ̀ níkẹ́. Mi mọ̀ níkẹ́. Ẹ jọ ṣé ìlú tèmi máa jà fún lélẹ̀? Ìlú ilé mi máa jà fún ìlú. Wa ta baba. Ina katin zabanka. Suna wannan. Yauwa shi ne katin zabanka. Saboda me za ka zaba ji? Wọ́n béèrè lọ́wọ́ ọmọ ẹ̀ pé ọ̀gbẹ́ni kí ló wá ṣe bí báyìí ọ̀gbẹ́ni kí ló wá ṣe bí báyìí? Ó ní èmi náà wá ṣe franchise mi ni, ọmọ Yorùbá rere ni mí, mi wá dìbò ni ó wá dìbò kẹ̀, kí ló fẹ́ fi dìbò? Èmi náà mo wá pẹ̀lú ìbò. Ó kọ́kọ́ yọ owó jáde lápò ẹ̀ $1,000 1,000 naira, èyí tán kọ́kọ́ fi fún ọmọ ọlọ́mọ nìyẹn. Wọ́n wá ní tó o fẹ́ fi dìbò yìí gan dà, ó wá ń wá lápò ẹ̀. Saboda me za ka zaba ji? Ó yọ wẹ́pọ̀. Yauwa shi ne katin zabanka. Saboda me za ka zaba ji? Ọmọ ọlọ́mọ ó lọ ṣe franchise. Ṣé ìlú tá a fẹ́ dó sí lélẹ́yìí tá à ń pè pé ṣe kíní kiri? Bàbá wa àdúrà mi gbà. Fídíò yẹn wà ń bẹ̀ o, Victor Taiwo wà ń bẹ̀ ń gbà yẹn. Nǹkan téèyàn bá dẹ̀ ṣe tó bá tójú ẹ̀ bàjẹ́, ó yẹ kẹ́niyàn lọ gbójú ẹ̀ pamọ́ ni. Ẹ jẹ́ ká gbàgbé selfish interest o. Ọ̀rọ̀ tí mi dẹ̀ ń sọ yìí, ẹ ń bá fẹ́ twist ẹ̀ kó wù kó twist ẹ̀ kó sọ pé ẹ ti ń bú àwọn kinní kan, ó ti ṣe ara ẹ ló wà ìdí ẹ̀ tó sùn tí ò tọ̀ ni. We don't correct, we don't say the truth. The truth will eventually set itself. That's just it. It doesn't matter. Káwọn bàbá wọn kan padà lọ sí drum board. Níbo la ti ṣe mistake, níbo la ti ṣí? Ìbáwọn èèyàn kan ló kún gbogbo tó ń ṣe nígbà tá à ń ṣe. Kán padà kán lọ bá ọmọ wọn tó ń rìn ẹlẹ́tì. Kán béèrè
because they need these people. And that is why I emphasized that we need to go for internal education, sanitize ourselves, sanitize our people all over Yoruba land. Wọ́n jeopardize ẹ̀, ìyẹn ò tẹ́ wọn lọ́rùn torí pé wọn ò ní rówó jíǹbẹ̀. And gbogbo ẹnu mo fi sọ torí pé wọn ò ní rówó jíǹbẹ̀, òun ni ò jẹ́ kán support house to house campaign. Ọ̀rọ̀ grassroots awareness kì í dẹ̀ ń ṣe yẹn nìkan. Àwa kan kóra wa jọ lọ́wọ́ sí à ń sọ̀rọ̀ bá a ṣe wọn ṣe ẹja. Ẹni tó bá ní ọkàn tẹ́ mọ̀ pé ibi tá a ti ń bẹ̀rẹ̀ láti gba ìlú padà ni wípé kéèyàn kó ní economic power. À ń bẹ̀rẹ̀ yẹn. Ó dẹ̀ ní í ṣe pọ̀ pẹ̀lú ibi tí ìṣúra èèyàn bá wà, ibẹ̀ lọ́kàn ẹ̀ máa wà. Kì í ṣe pé ẹ̀ kàn kówó fẹ́ nìkan tó máa sọ pé ẹ̀yẹ oníkálùkù máa ṣe bí ìgbà téèyàn ń ra ìdókòwò síbẹ̀ ni. Tó bá fẹ́ darapọ̀ mọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ fohùn ránṣẹ́ sí mi. A máa bẹ̀rẹ̀ níbi alábọ́dé bí òwò ẹja. From there, a máa gba economic power padà. A máa graduate sí àwọn nǹkan míì, àwọn ọ̀jọ̀gbọ́n. Ìtọwọ́bọ̀wé dẹ̀ wà. Bó ṣe jẹ́ nìyẹn. Ta ló ń wo? Èmi ò ní ṣe pọ̀ pẹ̀lú eléyìí tẹ́ gbé wá yẹn Dr. Benjamin, èmi kò ń ṣe yẹn mò ń sọ. Ṣẹ́yìn ń jà fún Nàìjíríà, ìyẹn là ń bèèrè lọ́wọ́ yín, ẹ gbàgbé gbogbo ìpè. Kò sẹ́nìkan tó ń bẹ́ nìkan tó ń bá ethnic group kan jà bí báyìí. National interest lèmi support. Èmi ò support a personal interest anybody. I'm not a politician and I can never be one because I don't trust them. Mi fẹ́ miss line mi. So kò sẹ́ni tó ń attack ethnicity kan, but ẹ lè attack Fulani sà, àbí? So mi ò attack any ethnicity group kankan. Mo ń engage the system tá a kóra wa sí. Kò sí tó kàn pẹ̀lú olóṣèlú kankan. Wọ́n lọ jẹun ni ká máa jẹ tiwọn lọ. Cicika yan bura uba shegu matsiyatan banza. Shi gwamna in yawo me kai bari ya zabe shi mana. Ba wani magana me suke yi. Magana ka tambaye ni me suke din baka sani ba bai tashi ba. Kawai kai security person ne kai shiru. Shine. So gbogbo ìlú yẹn ni ò dáa. Kò síbi tán ti jalè lókè ọya. Mo show ti bẹ̀ ti east mo show ẹ̀. Bákan náà ti eléyìí tó tún ṣẹlẹ̀ nísìnyí. So Nigeria is not worth dying for at all. Ká gbàgbé bó ìṣẹ̀lẹ̀. Ìpè ẹnìkan sọ pé Nigeria we are just deceiving ourselves. Kóníkálùkù lọ kó dọ́mú ìyá ẹ̀gbẹ́ gbogbo wọn pápátá ìkankan náà ni wọ́n. Ìkọ̀kan náà ni gbogbo àwọn olóṣèlú yẹn. Kò sí ìkan gbé kan. Ìkan kò gbé kan nínú wọn. Ìkan kò gbé ìkan nínú gbogbo wọn. Ìkankan náà ní gbogbo wọn. Ojú òpó ti ṣí sílẹ̀. Ṣé ìwọ ń jà fún Yorùbá fún Nàìjíríà? Fighting for Nigeria? Tẹ́ bá ń jà fún Nàìjíríà, kò sẹ́ni tí ó sọ pé ẹ wrong opinion ni. Tẹ́ ẹ bá dẹ̀ jà fún Nàìjíríà, kí ló fà á tẹ́ ẹ fi jà fún Nàìjíríà ní ìṣẹ́jú kan? Bákan ṣe ojú òpó yẹn sílẹ̀, mo ti fẹ́ máa lọ sílé mi. Èmi ọmọ yín, ó bá di ní aago 4 ìdájí, mo máa ń gbàdúrà kan, ìyẹn nílẹ̀ Yorùbá ni o. Ó máa jẹ́ aago 7 sí 8 lọ́dọ̀ mi bí báyìí. Máa ń gbàdúrà gbogbo àwọn èèyàn. Àjọ máa ń lọ nípa ti ẹ̀mí nítorí pé wòlíì lèmi. Èmi ò dẹ̀ fi ṣe wòlíì mi ò fi ṣeré. Mo gbàgbọ́ lọ́pọ̀lọpọ̀ nínú spirit being and any spiritualist at all tó bá ní ẹ̀mí Ọlọ́run nínú, á mọ̀ nǹkan tí wọ́n ń pè pé kí nǹkan ti yanjú nínú ẹ̀mí ká jẹ́ tó wá gbé jáde ní ojúkorojú ní ayé yìí. Nítorí pé nígbà tí Ọlọ́run dá ayé àti ọ̀run, ó create ìgbà tó create tán jújù ló wà, kò sí nǹkan kan nú ẹ̀. Ẹ̀mí Ọlọ́run wá ń rá bàbà
according to the Bible. So at the end of the day, ẹ rí wípé agbára kan ló máa ń tẹ̀lé akọ àtabo tó bá fẹ́ ṣeré ọmọ. Agbára yìí á jáde láti inú omi lọ́gbọ́lọ́gbọ́. Gbogbo inspiration tó wà lára ọkùnrin àti obìnrin yẹn, òun ló máa parapọ̀ ńgbà náà. Òun ló fi ṣòro fún àwọn ará bíi wọn ò rí ẹ̀mí yẹn, wọn ò rí ṣe. Ọkùnrin kan wá sí ọ́fíìsì mi ní 3 weeks ago. Ó wá bèèrè lọ́wọ́ mi, Black America ni. Ó ní níbo ni mo ti wá? Mo wá ní ibi báyìí báyìí ni. Ó ní really? Ó lò ní 60% nínú gene ibi tí mo ti wá yẹn. Ó ní 60%. Mo ní ó try kó visit o. So kò sí ẹni tó rí àṣírí yẹn. Kò sí ẹnikẹ́ni tó rí àṣírí yẹn. So kò jẹ́ bí ó ti jẹ́. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa lónìí wípé tá darapọ̀ mọ́ wa, tá ni wọ́n ń jà fún ìkànnì léyìí tí mo fi sọ pé ọ̀rọ̀ ìlú yẹn sú mi títí dé àwọn oníwòlíì, àwọn onípásọ̀, àwọn onímọ̀ọ́mù dé. Ẹ wo eléyìí báyìí lórí pẹpẹ. Àṣẹ tó ń gbèrò pẹpẹ akọ̀wé àjùbà Ọlọ́run ló sọ̀rọ̀ lọ́dọ̀ máa tún wà láṣẹ yìí. Ọlọ́run kí ó wà síra fi ìbàrẹ̀ o. Àdáṣe ní ọmọ ìgbà ọgbọ́dọ̀ ọmọ o. Àwọn tó ń ba kérúbù àti séráfù jẹ́ lélẹ̀. Ìjọ táwa ti dìde nìyẹn. À ń gbé àgbò lọ sórí pẹpẹ. Ọlọ́run ìpè orí òkè yìí ó yẹ darapọ̀ mọ́ wa. Onímọ̀jẹ̀mú ó yẹ darapọ̀ mọ́ wa. A mú àgbò yìí wá fún Teslim Kọ́láwọlé fún ẹgbẹ́ APC tó fẹ́ dìbò gọ́vnọ̀ ní Ọ̀yọ́ State. Bí a ṣe máa parí iṣẹ́ sápò ìlara ó yá òun kó parí iṣẹ́ sára tẹ̀sí. Ṣé Teslim, ẹgbọ́n ẹ̀yin tẹ́ wà ń bàdàn, ṣé Teslim ṣé ó wọlé nìbàdàn? Ẹjọ́ èmi ò mọ ẹni tó ń ṣe bẹ́ẹ̀. Ó parí iṣẹ́ sára tẹ̀sí. Kí Tẹ̀sí dìbò jọ Sátọ̀dẹ̀ kó wọlé o. Mo ní kí Tẹ̀sí dìbò jọ Sátọ̀dẹ̀ kó wọlé. Bàbá rí ìkẹ́kẹ́ tó lè dí lọ́wọ́ tó lè má jẹ́ kó wọlé. Ọba má jẹ́ kó pa ìṣẹ́ rẹ̀ rẹ́. Àṣẹ tó ń gbé pẹpẹ ó yẹ pa ìṣẹ́ rẹ̀ rẹ́. Torí pé mo ṣe yí gẹ́gẹ́ bí Násìrì Ọlọ́run. Títí ọba má jẹ́ mo ní kí n ṣe rèé. Torí pé mo ṣe. Ẹlòmíì ò kì í ṣe Násìrì o. Àìmọye àwọn dàda tó wà l'Amẹ́ríkà bíi wọ́n kàn dánú wọn sí. Wàá lọ sí ibi tán ti ń lọ́ọ̀kì irun ẹ̀, wọ́n á lọ́ọ̀kì ẹ̀. Ẹ wá sọ pé ẹ̀yin Násìrì Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ta ló wà ńbẹ̀? Bẹ́ẹ̀ ni bàbá mi Waziri ní watch out for profit religion enterprises ties collecting location 9 fraud politics. Exactly. Imagine. Ọlọ́run bá sọ pé èèyàn kan máa dépò àdépò, ó nílò àti gbé àgbò sórí pẹpẹ. Ṣé mo fi owó mi ṣe mi ò kó lọ́wọ́ anybody? Torí bẹ́ẹ̀ àṣẹ tó gbẹ́nu pẹpẹ ó yẹ ti Teslim Fọlárin lẹ́yìn. Ó di gómìnà nílùú Ọ̀yọ́ State. Kí ọ̀run gbé orí ẹ̀ sókè. Bọ́lájí Sàlámì ẹ ló ti wọlé. Ṣé ó ti wọlé lẹ fẹ́ sọ ni àbí ó ti lulẹ̀ lẹ fẹ́ sọ? Kò yé mi. Ṣé ó wọlé? Ó ní Teslim ló ń ṣiṣẹ́ wòlíì fún. Kábà yayọ̀ nígbà táyọ̀ náà bá wá dé káà náà wọ́n dòkú. Àwọn tá a ṣiṣẹ́ yìí náà kọ́ mọ̀ ṣe gbàgbé wa. Ṣé ó wọlé ẹjọ́ ṣé Teslim òkè Teslim ẹjọ́ ṣé ó wọlé? Ẹ mọ̀ mọ̀ nínú ilé mi, ẹ bá mi ti pẹpẹ yẹn. Ẹ mú gbẹ̀yìn ilé ẹ̀rí ẹ̀ lọ. Ṣé kí n tọ́lé? Wọ́n ṣe. Arákùnrin yá máa ní Mùsùlùmí àdáyà àfilẹ̀ ẹ̀tọ́ ìmọ̀ sọ̀rọ̀ ha. Ó ga ọ bẹ́ẹ̀ ni Adéyẹmí Joshua torí politics. Ṣé ìlú téèyàn fẹ́ máa jà fún lélẹ̀? Àti pásítọ̀ àti Pentecostal àti mọ́ṣáláṣí àti gbogbo. Mo rí kan lọ́jọ́ kan nínú mọ́ṣáláṣí. Ó wá bẹ̀rẹ̀ sí wọ́n wá ṣe tẹ́ni tó máa wọlé á wọlé. Ẹni tó máa wọlé á wọlé ò nílò gbogbo kàrámọ̀. Tó bá fẹ́ jàgbò sọ pé ó fẹ́ jẹ àgbò, sọ pé ó fẹ́ jẹran. Bàbá mi Bọ́lájí Sàlámì ó ní ó ti lulẹ̀ ní Ọ̀yọ́ ṣẹ́rí gbogbo àgbò wọ́n kàn jẹ́ àgbò gbọ́n nìyẹn kọ̀ Ọba náà. tó ní ọ̀rọ̀ tó láti kọ́ sínú àwọn wà pẹ̀lú Ọlọ́run sí ní ọ̀rọ̀ náà. Gbogbo ibi tó ti ń gbàdúrà èrò ọkàn gbogbo àwọn ọmọ Léfì àwọn pásítọ̀ wọ̀nyí ni pé èmi máa jẹ kíndìnrín ẹ̀, èmi máa jẹ ìwé ẹ̀, èmi máa jẹ ẹ̀dọ̀ ẹ̀. Nǹkan tó àgbo fẹ́ẹ̀kì ní gbogbo ẹ̀. Ọ̀rọ̀ náà la fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ ní lérí ìránṣẹ́ rẹ̀ Tẹ̀sí fún gómìnà Ọ̀yọ́ State. Ìbò táwọn dè láìpẹ́ yìí. A fẹ́ kí wọ́n ẹ̀rí òkè yìí, a fẹ́ kó ti ìránṣẹ́ yìí lẹ́yìn láti wọlé ẹgbẹ́ APC. Ó yá àwọn ẹsẹ̀ bẹ́ẹ̀. Àmín Jésù. Ó yá àwọn ẹsẹ̀ bẹ́ẹ̀. Àmín Jésù. Gbogbo ẹsẹ̀ dédé
ètò ìjẹ́ kí tẹ̀sí kó wọlé fún àjò yìí apá ní àṣẹ lẹ́ni apádà síbi ẹran yìí gbogbo ẹ̀sẹ̀ nílẹ̀ ó yẹ kó wọnú ẹran yìí lọ. àmì Jésù. irú ìlú wo lélẹ̀ wá ìtòrò lọ kí ẹ̀ṣẹ̀ kó wọnú ẹran nǹkan ẹlẹ́mìí ọmọ ọlọ́mọ kẹ́ṣẹ̀ ó wọnú ẹ̀ lọ. kí ni gbogbo ilé ìtorí ọlọ kí irú Yorùbá wò kí ni gbogbo ilé ìbá lọ ta ló kó bá wa wá kẹ́ṣẹ̀ kó wọnú ẹran lọ ẹ̀ṣẹ̀ tí olóṣèlú dá kó wọnú ẹran àgbò. yálà náà wà yóò mì ní àwọn ẹsẹ̀ rí àtàdé àkọ́pẹ́rẹ́ sí dẹ̀rẹ́. àmì Jésù. àlọ́lá yàrá líkùn nínú bá ẹsẹ̀ yìí ibùdó yàrá fàálì nínú. ẹ má máa bàjẹ́ kérébù jẹ́ àwa ń fa àyà irú àyà tiẹ̀ yìí àti ẹ̀gbọ́n tó sọ. What kind of nonsense is this? ọlọ́run òkè yóò àti nílé yìí ó mọ̀mọ́ àti nílójú wa kọ́ mí níyà. jìrìbù dàlẹ́ mọ́kẹ́ pẹ̀pẹ̀kú lẹ́yìn máa bá ṣẹ̀ríbù bí. òun nìyẹn bàbá mi Bọ́lájí Sàlámì wọ́n ní ó ti lulẹ̀ ẹni tẹ́ ẹ fàáyà tẹ́ ẹ jẹ àgbo ẹ̀ wọ́n ló ti lulẹ̀ jẹ́rìí bẹ́ẹ̀ yẹn Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀ àní God mercy. Now fighting for Nigeria, me I no dey fight for that kind of shithole. I dey fight for my race, I dey fight for my inheritance, and I dey fight for my heritage and upcoming generation for Yoruba first. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi àti ìyá mi Peter ló fún mi mo dúpẹ́ lọ́wọ́ Làásìrì mo dúpẹ́ Bọ́lájí mo dúpẹ́ lọ́wọ́ Adéyẹmí Joshua mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó ti darapọ̀ bá mi ìyá mi Olúbùnmi mo dúpẹ́ lọ́wọ́ yín Matthew mímí kálẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín lágbára lọ́wọ́ Ọlọ́run àmọ́ rí gbogbo abá a ò dẹ̀ ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ lágbára lọ́wọ́ Olódùmarè ẹ jọ̀ọ́ ohun kan tẹ́ máa ṣe fún mi ní pé ẹ bá mi gbìyànjú kẹ́ bá mi subscribe sí channel yìí èṣù àti ẹ̀ṣẹ̀ àìsàn kò ní subscribe sílé yín o ikú ò ní subscribe sí ọ̀nà yín ìdààmú ayé bẹ́ẹ̀ ni kò ní subscribe sí yín lágbára lọ́wọ́ Olódùmarè gbèsè kò ní subscribe síbi iṣẹ́ yín kò ní subscribe sí ilé àwọn ọmọ yín àṣetì kò ní subscribe sí ilé wa lágbára lọ́wọ́ Olódùmarè àṣẹ ni mo pa mi ò dá ní àbá nítorí pé ọmọ aláṣẹ dèmi adẹ̀ tí kọ́ gbé gbogbo ọ̀rọ̀ tó bá tẹnu mi jáde yóò padà láìjẹ́ kó ṣe ti mìíràn. Yes, you can lágbára lọ́wọ́ Ọlọ́run you can trust in God and believe in yourself. That is the way forward. Ó dìgbà kan náà.